Mo kí gbogbo wa nílé lóko níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. I say very good afternoon and welcome once again to our afternoon broadcast. À ń bọ̀ ná àìtí dé. Yoruba nation no going back. Yoruba nation no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Aki gbogbo wa, aku gbìyànjú akoko le dara. Ọlọ́run bá Allah ajeko da fún wa. Inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wọ́n nínú Ọlọ́run kẹrin. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá owó bàbá àdánù yo. Mẹ́sàyà mẹ̀kúnnù mi. Jésù àsìkò tiwa nìyẹn, ànábì mọ́mọ́ àsìkò tiwa nìyí o, àtiwọ́ tó fẹ́ o, owó bàbá àdánù yo, ìránṣẹ́ Olúwa ni, àkàndé ìlú ni, ẹkùn tágìrì gbére níjà ni, à ń lé bọ́ lẹ́yìn jagunlabi lára wájú, gbogbo ara wájú tún gbèrú kílẹ̀ yìí o, bàbá àdánù ni. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ jẹ́, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn daṣẹ́ rú, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn bà gbogbo kan ẹ jẹ́, ó sì sọ pé nógún ibà kí o owó bàbá àdánù ló. Gbogbo ọmọ Yorùbá ṣe dédé lẹ́yìn yẹn, orí bá wà ṣó ẹ̀ dé, kó o dé wá bá wà láyò o. Gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọ́lọ́mbà wá dá padà ó àdìpèlé re. Ọmọ má kú mọ́ ẹ lójú o, kàyà má kú mọ́ ẹ lójú. Àwa ta ní ìfẹ́ rẹ ó káwa gan máa yàn kú. Mo kí gbogbo àwa Yorùbá nation. Ìjà agúnlẹ́sẹ̀kù tẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n rẹ́ wa jẹ, wọ́n tún ní kán máa pa wá. Ọlọ́run dákun wá gbà wá o, wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lórúkọ tó lè bá wa ṣe. Ọlọ́run wá ṣe ìfún wa o, ká lékún ọpẹ́ o. Sọ̀yà wẹ̀sẹ̀, ọmọ abẹ́rẹ́ mẹ́ta òbí ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan dá òkúta òṣègbè fún wọn o. Ìmọ̀ràn. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa tí ẹ ti ń wò wá. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Yorùbá nation ó dàbí eré lójú wọn. Wọ́n rò pé Yorùbá nation ó dàbí ọ̀rọ̀ àná tí àwọn kan bẹ̀rẹ̀ tí wọ́n ní kò ní níparí. Kódà àwọn kan sọ pé àwọn Afẹ́nifẹ́re àwọn ni wọ́n jẹ́ agbẹnusọ Yorùbá. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, Afẹ́nifẹ́re òṣìwò ló jẹ́ agbẹnusọ Yorùbá. Àwọn wo? Ẹ lọ dá padà. Àwọn Afẹ́nifẹ́re á máa ṣe tiwọn, Yorùbá nation á máa ṣe tiẹ̀. Kọ́ máa bá àwọn Yorùbá sọ̀rọ̀, àwa náà máa bá Yorùbá sọ̀rọ̀. Láyé ìgbà kan nìyẹn. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ẹ bá ń sọ̀sọ̀kúsọ kẹgbẹ́nu òṣì dákẹ́. Àwọn jókòó síbẹ̀,
ìyà ń jẹ ọmọ Yorùbá all over the world. Àwọn ò sọ fún ìjọba pé a ṣe Nàìjíríà mọ́. Tó bá dúró lórí structure kó dúró lórí ẹ̀. Afẹ́nifẹ́re ń ṣe ẹni tó ń control gbogbo Yorùbá. Wọ́n dẹ̀ jẹ́ agbẹnusọ fún ẹni Yorùbá kankan. Ẹni mo sọ bẹ́ẹ̀ Afẹ́nifẹ́re wo. Wọ́n jókòó sí di pé a máa wà nínú Nàìjíríà. Ẹ̀ ń bá Fúlàní àti Málà tayò burúkú. Ẹ̀ ń bá Fúlàní tí kò ní fún yín ní restructure. Ẹ bá wọn jókòó. Ẹ tí wọ́n ń sọ pé wọ́n jẹ́ agbẹnusọ. Agbẹnusọ àwọn wo? Agbẹnusọ àwọn wo? Mo gbọ́ ọ́díò kan bọ̀ ní ọ̀sán yìí. Gbogbo àwọn bàbá yẹn, gbogbo wọn pátápátá ló ti ṣègbà tí wọn. Àwọn kọ́lọ́ tún máa decide the future tàwa. Kọ́lọ̀ ń lẹ́rù ẹ̀mí wọn, àbú wọn. Ibi tó bá dé yẹn kọ́ fi sílẹ̀ níbẹ̀. Àwa ta máa parí iṣẹ́ yẹn la dúró yìí. A bá ń fa itó ọ̀tán nílẹ̀. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Àwọn náà Afẹ́nifẹ́re ló jẹ́ gbẹnu agbẹ́. Tẹ́ bá tún sọ̀rọ̀ ẹ̀ tí bá gbá ìtí látorí screen. Afẹ́nifẹ́re ò ló jẹ́ agbẹnusọ ọmọ Yorùbá. Afẹ́nifẹ́re wọ́n bá Hausa ẹ̀ ń bá wọn play game. Ẹ̀ ń bá Hausa àti Fúlàní play game. Ẹ̀ ń bá wọn lórí burúkú Yorùbá kọ̀ọ̀kan ẹ̀ ń bá wọn play game. Kó yẹ kí gbogbo yín kẹ́ sọ pé a ṣe Nàìjíríà mọ́. Ẹ̀yin ẹ fẹ́ máa restructure Nàìjíríà ká padà sí Western region. Hausa máa wá dá yín lóhùn. Ìtawà yìí lẹ́nu yìí. Nígbà tí wọ́n fẹ́ gba Nàìjíríà rí ẹ̀gbọ́nsẹ̀ ní independent gbogbo wọn tó 40 years old. Ìwọ ọmọ ọ̀lẹ ìwọ sì ń dúró fún àwọn bàbá kan Ọbásanjọ́ wèrè kan kìnnì kan àtẹ̀dúpẹ́ fún àwọn bàbá Afẹ́nifẹ́re tẹ̀ ń gbèjà ìbáwọn tẹ̀ ń sọ̀rọ̀ restructuring Ọbásanjọ́ náà wò ṣe kankan. Ẹni bá ń sọ pé Afẹ́nifẹ́re ló jẹ́ agbẹnusọ Yorùbá ẹ̀ ní sóríire gbogbo yín tẹ́ bá ń sọ bẹ́ẹ̀ Afẹ́nifẹ́re wo ló jẹ́ agbẹnusọ Yorùbá wọ́n á máa jẹ́ agbẹnusọ nígbà kan jókòó síbì kan lọ́jọ́kọ̀ kẹ́kẹ́kiri ìyà ń jẹ wákàkiri all over the world àwọn èèyàn wọ̀ nísìmí ẹ̀ sọ pé Afẹ́nifẹ́re ló jẹ́ agbẹnusọ Yorùbá kọ́ tó bá tún sọ̀rọ̀ ẹ̀ tí bá gbá etí ẹ̀ lórí screen Afẹ́nifẹ́re òṣìwò ló jẹ́ agbẹnusọ Yorùbá Afẹ́nifẹ́re kọ́ Afẹ́nifẹ́re bìlì ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa bá restructure kọ́ máa bá Hausa play game ẹ wà lẹ́nu ẹ̀ for 30 years pariwo síta ẹni ẹ fẹ́ gba restructure lọ́wọ́ Nàìjíríà ó máa fún yín èmi rí bàbá Adégbànjọ sójú báyìí wọ́n kàn lè máa sọ yẹn fún yín lórí screen ni Yorùbá nation ló ń ṣe wọ́n lè máa sọ yẹn jáde àwọn bàbá yẹn ti dàgbà èèyàn kan jókòó sí London ó jókòó sí Amẹ́ríkà ẹni Afẹ́nifẹ́re ẹlòmíì ò lè lọ lẹ́nu wọn àwọn ọ̀lẹ àwọn ọkùnrin ẹnì ìṣonílé èmi ṣe 6 months ẹ wá lọ sọ̀rọ̀ Yorùbá nation fáwọn èèyàn nílé ẹ lọ sọ̀rọ̀ restructure fáwọn èèyàn nílé ẹ lọ sọ̀rọ̀ constitution fáwọn èèyàn nílé ṣèbí Sowore wà nílé èmi náà dẹ̀ lọ́ọ́ lé mo gbìyànjú bẹ́ẹ̀ mi ò tẹ̀ tí ṣe tó Sowore èmi gbìyànjú àwọn ọ̀lẹ wá jókòó sórí tẹlifíṣàn wá jókòó sórí screen ẹ máa ní Afẹ́nifẹ́re ló máa sọ ló jẹ́ agbẹnusọ Yorùbá agbẹnusọ Yorùbá kọ́ agbẹnusọ Yorùbá ni èmi rí bàbá Adébànjọ sójú mo délé wọn níjẹ̀búgbó mo rí wọn kàn ṣẹ́ méjì kàn ṣẹ́ mẹ́ta wọ́n lè máa sọ fún yín pé restructuring kan làwọn bàbá yẹn fẹ́ ẹni gbogbo ni mo sọ bẹ́ẹ̀ ẹni kọ́ ṣe fídíò pé Kóìkí ò sọ bẹ́ẹ̀ wọ́n lè máa sọ yẹn torí gbogbo wọn bẹ̀rù àmọ́ tó jẹ lọ́wọ́ Fúlàní àmọ́ tó jẹ lọ́wọ́ Yorùbá àmọ́ tó jẹ lọ́wọ́ Ìgbò ẹ jáde kẹsàn títọ́ pé Yorùbá lè ṣọ̀nà ń ṣe mo rí bàbá wa Ayọ̀ Odúmẹ́kun Yínká kọ́lọ̀ fún òrùkẹ́ mo ní picture lọ́wọ́ evidence wọ́n ní ká jẹun gan nínú ilé yẹn náà jẹun à ń jẹun káàkiri pé màtó lè bá jáde kí là ń jẹ káàkiri a ti jẹun kúrò nílé mo rí bàbá yẹn kò ń ṣẹ̀ mẹ́ta kò ń ṣẹ̀ mẹ́rin ẹni Kóìkí ọmọ wọn sọ bẹ́ẹ̀ bàbá ẹ pẹ́ láyé fún wa ẹ máa bá wọn fa restructuring but ẹ má máa sọ pé ilẹ̀ máa jágbẹnusọ Yorùbá nation ládúró lé lórí Yorùbá nation ni abá ifá tó tán lẹ̀ àwọn olè ń sọ fún pé kí self determination is not a crime gbogbo ẹ politician yẹn ẹ máa lágbára ẹ máa ṣe tó wù yín tásìkò bá tó Ọlọ́run àgbàgbára yẹn èmi kọ́ ni máa gbàgbára pé mi ò lágbára bọ̀ Ọlọ́run àgbàgbára yẹn kúrò á já kúrò tèmi kan ló ń tọ̀ lé káàkiri nísìn kékeré lẹ sì rí ẹ̀sìn yìí sì ń bọ̀ àwọn wèrè kan ní Kóìkí èmi náà máa dàgbà èmi ò ní dàgbà àgbàyà èmi ò ní dàgbà àgbàyà bíi Tinubu èmi ò ní dàgbà àgbàyà bíi bàbá kíni tó lọ́ǹṣì ìwé láìpẹ́ yìí àwọn bàbá àgbàyà àwọn bàbá wèrè àwọn bàbá tó ti bà generation jẹ́ àwọn bàbá burúkú kò ń ṣe bíi ti bàbá wa Ayọ̀ Adébànjọ torí èmi rí wọn mo gbọ́ sétí ni Yorùbá nation ló ń ṣe ẹni Kóìkí sọ bẹ́ẹ̀ pé Kóìkí sọ bẹ́ẹ̀ ẹ blog ẹ gbé jáde nínú pépà kọ́ dìnnà yẹn kọ́ ṣe fídíò kọ́ dìnnà yẹn
ẹni kan deny ẹ̀ pé Yorùbá nation kan ló ń ṣe èyí tó ń sọ síta yẹn ẹnu ló ń sọ fún pé torí wọ́n ń bẹ̀rù Fúlàní ni èmi ò bẹ̀rù Fúlàní torí pé mo kì í ṣọmọ àlè ẹni Koiki sọ bẹ́ẹ̀ ní wọ́n sọ gbogbo Yorùbá nation ló ń ṣe. ẹ̀kan sí mo kí gbogbo wa ẹ káàbọ̀ sórí ètò ẹ fọkàn yín balẹ̀ èyí tẹ̀ ń rò pé bóyá gbogbo tó ń lọ tó ń bọ̀ yẹn ìyẹn á máa dẹ́rù bà wá nǹkan kan lè dẹ́rù bà wá á máa fì ní á máa fì báyìí ibi tá à ń lọ ẹ̀ la dúró lé we remain focused mídíà kan ò lè gbé Yorùbá Koiki gan ò lè gbé Yorùbá nation wálẹ̀ níbi tó dé organization kódà ìlànà gan ò lè fa Yorùbá nation wá sílẹ̀ wáyà máa mú lọ sókè ni wọ́n bá pín sọ́nà 4 wọ́n bá pín sọ́nà 20 kò sí tó kàn wá kọ́ pín sọ́nà 200 àwa tá a máa gba Yorùbá nation ládùúrò yìí kọ́lọ́n túbọ̀ lọ́rẹ̀ mi gbogbo àwọn bàbá tó ń support wa tó ń fàdúrà tó ń ṣiṣẹ́ tó máa ṣe mélòó ni bàbá wa di Professor Akintoye fẹ́ ṣe kọ́lọ́n lẹ́rìí bàbá yẹn kọ́ túbọ̀ fún lálàáfíà kó dẹ̀ fáwa náà lálàáfíà nígbà tí wọ́n fẹ́ gba Nàìjíríà gan sẹ̀ they were in their 30s ẹ lọ wo Gowon ẹ lọ wo Ọbásanjọ́ ẹ lọ wo gbogbo wọn wọ́n pé 40 years old ìwọ wa náà ń bẹ̀rù ó ń ṣe ẹlòmíràn àti ń dúró ni o à ń dúró de action ta ló máa fún yín ní order action tó bá yá gbogbo wa máa bọ́ sójú títì tá a máa da gbogbo ẹ̀rú tó bá yá ẹ rò pé Koiki ló máa fún yín ní order ìwọ ló máa tẹ́bí bá pa ẹ́ àtìyàwó àtọmọ nínú ilé wàá mọ̀ gbà tó yẹ kó máa mobilize àwọn èèyàn kẹ́ máa shut down gbogbo local government yín ẹ sì ń fún wọn láyè kan máa ṣe meeting ni ẹ sì ń jẹ́ kó máa rìn káàkiri ni nígbà tí gbogbo ẹ̀ bá wà grounded ìgbà ńlá ṣe wọ́jú agbami a ṣe lọ sí preliminaries eléyìí tá a sì ń ṣe yìí a sì ń ṣe selection ni mídíà kankan ò lè gbé Yorùbá nation wálẹ̀ kò sí bó ṣe fẹ́ sọ ọ̀rọ̀ mídíà kan lélẹ́yìí in tó wà nílẹ̀ ti kọjá mídíà in tó wà nílẹ̀ sọ pé sẹ́ Yorùbá nation no going back ni Yorùbá nation no going back náà Afẹ́nifẹ́re àwọn olóúnjẹ Afẹ́nifẹ́re ká máa sọ Afẹ́nifẹ́re kọ́ máa sọ nínú yàrá wọn bẹ́ẹ̀ a ní láti bú wọn but àwọn kan wọ́n represent èmi bí wọ́n represent ẹ̀yin wọ́n represent àwọn Yorùbá lọ represent ẹ̀ ń bá Fúlàní tayò àwọn Fúlàní tó ti ya wèrè tó yẹ pé wọ́n ti suppress life gbogbo wa òkúta ló gbé sí yín lórí ọmọ Yorùbá wọ́n gbókúta sí yín lórí ẹ jẹ́ kó máa play game Sanwó-Olú ẹ máa play game ṣèbí torí ń tán sọ pé ní pé ẹ̀nà àwọn ọlọ́pàá tó gbé ìbọn dání tó gbé G49 tó gbé AK47 ẹ máa kó wọn káàkiri èrò ìtí ìyàbọ̀ títì ni tèrò bá yàbọ̀ títì gbogbo ẹ̀ pátápátá máa wà grounded àwa ọmọ mélòó tẹ fẹ́ panu wa nígbà tẹ bá wá para débì kan bóyá United Nations America Britain wọ́n wá máa wòran ni o tó bá wá jẹ́ pé wọ́n ń wòran ni àwa mọ̀ tá máa ṣe nínú ilé fún wọn ó kù díẹ̀ nìbọn ró mo kí gbogbo ilé nǹkan sí mo kí ìyá tó bí mi lọ́mọ wọn náà Afẹ́nifẹ́re èmi rí bàbá ẹlòmíì ò rí bàbá yẹn ẹ kàn ń gbọ́ wọn lórí fóònù ni èmi rí wọn sójú báyìí confam máa lọ mú picture yẹn jáde picture tí bàtí máa kọ́ yọjú sí wọn gbàrà èmi àti chief pẹ̀lú kọ́lọ̀ fọ́run kẹ́ Odùmẹ́kun àbí Odùmákindé ni kódà inú pálọ̀ wọn báyìí wọ́n gbóúnjẹ kalẹ̀ báyìí wọ́n ní ká jẹun anáàjẹun aláwọ̀ a máa ń jẹun kúrò lé ní ebi olófin máa pa wá wọ́n tún wò wá báyìí náà jẹun coordinator ṣe máa jẹ ẹlòmíì ò ní kúrò lórí ìjókòó mi tọ́wà o ẹlòmíì ò ti dé Nàìjíríà in the last 10 years ṣẹ́rí gbogbo àwọn ẹ̀gbọ́n kan wà àwọn ọkú kan wà àwọn dàbá kan wà àwọn dádì kan wà àwọn kan support PDP APC àwọn kan tẹ̀ mọ́ tó fẹ́ wọ́n ò lọ Nàìjíríà o ṣẹ́rí tẹ bá dúró táwọn yẹn èmi wà Nàìjíríà gbogbo last year ìwé last year mo wà Nàìjíríà so yẹn kan ò lè sọ nothing fún mi ṣèbí Ìgbòho ń lọ sọ́dọ̀ Afẹ́ni ó ń lọ sí Èkó náà ni wọ́n dá dúró ní Gúrú Màrájì abẹ́tí gbàgbé tó bọ́ṣọ báyìí wọ́n rò kò bóyá tó bá bọ́ṣọ yẹn bí nǹkan kan wà lábẹ́ wọ́n rí pé kò sí kankan níbẹ̀ wọ́n dẹ̀ rí mú mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ lọ fọkàn balẹ̀ generation iṣẹ́ ọ̀rọ̀ pé ó máa pẹ́ òní síbẹ̀ àwọn kan ló pé ń tàn fà yìí ó máa tó another 10 years 5 years another 20 years ṣèbí torí pé kò tí débi tó yẹ kó dé ni tó bá cross over síbi tó yẹ kó dé everywhere máa wà grounded ni everywhere kan grounded ni mo sọ kí ló ń jẹ́ auxiliary àwọn yẹn kéré gọ́ọ̀mẹ̀ntì gangan là ń sọ fún pé àníṣe ààbẹ̀ ìjà àbọ̀ Yorùbá máa lọ ó kù díẹ̀ nìbọn ró ẹ lọ fọkàn balẹ̀ èyí tẹ̀ ẹlòmíì tẹ̀ tún ṣe iyèméjì mo wà nù gúrùpù bó ti fóun lè nínú gúrùpù kan burúkú láàárọ̀ yìí mo wà nù gúrùpù kan wọ́n tún sọ̀rọ̀ pé bóyá ká lọ mú tó tẹ̀ yé mi tán sọ gbogbo tí mo ṣáà ń gbọ́ ni pé bóyá wọ́n tún gbé yẹ̀wò
ká lọ ṣe politics nínú tá a gbé dání politics ibi tí báwo mọ́ tó ń pè ní Ukraine tẹ́ ẹ̀ wò yẹn came out from the Soviet Union ní 31 years ago lọ́dún yìí 31 years ago ní Ukraine tó di alágbára yẹn nísìn ló kúrò nínú Soviet Union so àwárò kò máa pẹ́ ni kí ni yóò ṣe tó máa pẹ́ náà taba shut it down nísìn tagba Yorùbá nation in another 30 years nísìn ìtàn lọ́mọ máa fi Nàìjíríà pa wọn náà pè mọ́tẹ̀ ráwọn kan Oyètọ́lá ní Ọ̀ṣun ṣọ́ọ̀ṣun ló Oyètọ́lá bí ọdẹ́fìlà wọ́n ń jó àwọn ìyá sọnù gbogbo wọn pátápátá àwọn èèyàn understand anything wọ́n ti fún wọn ní 1,000 naira 2,000 naira àwọn jí owó gidi ìbáṣu ti wọ́n strike bí ẹ máa jẹ mo yóò yà gbogbo ilẹ̀ máa jẹ breakfast wọ́n ti ní gbogbo oúnjẹ gbogbo wa ẹ̀yin youth yẹn tìbọ́ ti wọ́n strike nísìn ẹ tún máa lọ bára yín sùn sínú ilé kẹ máa gẹ́ra yín lórí kẹ máa fira yín ṣe ritual gbogbo yín máa jẹ mo yóò yà a ní ká gba Yorùbá nation ẹ̀yin youth ń sá sẹ́yìn tìbọ́n lọ ti strike nísìn gọ́ọ̀mẹ̀ntì òrówó sọ fún lecturer yín àwọn ọmọ tèmi òkúkú níjìyà yẹn abroad ló wà àbí ọmọ Ìgbòho abroad ló wà ọ̀dẹ̀ ṣòro ọmọ tèmi bá fẹ́ wọ yunifásitì nílùú yìí ó tún máa bẹ́ẹ̀ ni èlò ló fẹ́ ṣé nọ́ọ̀sì ló fẹ́ lọ ṣe dókítà ni wàá fún nílé wàá fún ní gbogbo ẹ̀ ìwọ ọmọ 30 years old ò tí ì ṣetán yunifásitì torí pé wọ́n strike ó ti di bàbá arúgbó ó ti di bàbá ẹlòmíì ti di ìyá arúgbó sínú yunifásitì ẹ wọ àwọn ìyá wa náà tó ṣiṣẹ́ ní yunifásitì ọ̀ọ́bì yìí wọ́n fún yín pension wọ́n máa lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat ẹ̀yin tẹ̀ máa ń pa mí kẹ́rù pé Oríyọmí Hamzat ó túbọ̀ ṣiṣẹ́ dáadáa àwọn ní condemn kò lè solve gbogbo problem tó wà ńlẹ̀ wọn náà máa kẹ́ ni mo bọ́ yìí bẹ́ẹ̀ ni ẹ̀rọ pé Oríyọmí Hamzat wọ́n wọ́n lọ báyẹn we work for National Railway Corporation àwọn ìyá kan náà wọ́n máa ń gbálẹ̀ ní yunifásitì wọ́n san pension fún wọ́n máa san wọ́n máa ẹ̀rọ pé ìjọba tẹwà yọ máa san pension fún yín ọ̀ọ́bì yín ká tó débi tá à ń lọ ẹ jẹ breakfast inflation ti bẹ̀rẹ̀ èlò ní exchange rate kò tí ì bẹ̀rẹ̀ wọ́n náà ra báàgì ráìsì ní 35,000 máa lọ ọmọ yẹn òṣàpè bá sùn tẹ́lẹ̀ náà tó bá ti kúrò yunifásitì ní tẹ̀bọ́n fún 31 strike nísìn wọ́n ti gbogbo yunifásitì látẹ̀ ní báyìí nísìn Valentine gift ìlú burúkú ní Nàìjíríà yẹn èní Valentine lọ́ba def strike nupeng ń bọ̀ fuel strike ó ń bọ̀ epo máa di 400 naira per litre ẹ̀yin lẹ máa jáde fúnra yín lẹ máa sọ pé ẹ̀ ṣe mọ́ ẹ̀yin lẹ máa náà ṣe mọ́ ẹ̀yin lẹ máa náà ṣe mọ́ ẹ̀yin lẹ máa sọ pé ẹ̀ ṣe mọ́ ẹ̀ ń fi ara wé àwọn táwà labroad táwọn ọmọ wa ní opportunity táwọn ìyàwó wa lọ́pọ̀tunity táwọn bàbá náà lọ́pọ̀tunity ta lè ṣe tó mo sọ pé the basic job lèmi máa ń wá nílùú yìí basic mo ní láti stress ara mi nígbà tí bá yẹ pé tí mo mọ̀ pé kí n sáré pápá sáré lọ ṣiṣẹ́ kan hospitality ni cleaning ni iṣẹ́ náà ni o rò pé àwọn tó ṣe cleaning Nàìjíríà ní sí wọ́n ṣiṣẹ́ cleaning fún 30 years wọ́n rí pension gbà o mọ̀ pé àwọn tó ń ṣe cleaning nílùú yìí tó bá ṣe tán àwọn ìyá wa kọ̀ọ̀kan nísìnyí wọ́n ní free bus pass wá ti rí wọn kódà àtúbà wọn fight ẹ̀ pé sẹ́ wọ́n gbọ́dọ̀ máa jáde láàárọ̀ ìgbà kan wọ́n ní wọ́n lè jáde before 9:30 abá mayor fà pé irọ́ ló pa bó bá wù ìyá mi tó bá fẹ́ wá kí mi láàárọ̀ kùtùkùtù kí ló pọ̀ pẹ̀lú yẹn àwọn ìyá yẹn nísìn láàbroad ní okùn ṣe Nàìjíríà wọ́n ní free medical àwọn ìyá wa kan ti travel nísìn wọ́n wà ní gbogbo àgbáyé tó bá ń lọ wọ́n máa fún wọn ní oògùn tó wà enough tó máa fi padà wá sí abroad padà níbi tó dé sí níbi tó ń gbé rather àwọn ìyá wa nísìn wọ́n wà káàkiri omi ẹ̀jẹ̀ wọ́n ò rí sí wọn lára Panadol wọ́n ò rí sí wọn lára ọ̀rọ̀ yẹn ń gbé face ẹ̀rí lè fẹ̀ ẹ̀rí kan pa mí láàárọ̀ yìí ẹ̀rí lè fẹ̀ wọ́n ní tó bá di 10 p.m. curfew ti wà ọba la curfew yẹn onílé kó sọ fún olóde o àbí bá lọ kéde o ẹ̀rí bó ṣe rí messed up country Ilé Ifẹ̀ tó bá di 10 o'clock everywhere shut down wọ́n náà nǹkan kọ lẹ́tà sí wọn pé àwọn ń bọ̀ ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn wọ́n pa èèyàn 13 nídìí àpẹ̀ ilé ayé ti continue ṣé life ẹ fẹ́ máa live nìyẹn ẹ jẹ́ mo yóò yà ká tó cross over
ṣe náà fẹ́ dá wa lóhùn ẹ̀yin lẹ máa jẹ mo yóò yà kíyàn kan má tọrọ £1 lọ́wọ́ mi ẹ má tọrọ £2 lọ́wọ́ mi ẹ má tọrọ £3 tá bá ní tó bá wù mí má fún yín ó dà ń pé mo lówó kékeré kan má tọrọ owó lọ́wọ́ mi o adúpẹ́ fáyín tí ẹ tẹ̀ ń rí kankan fún wa ọ máa ń rò pé bóyá owó gidi kan wà nínú àká ẹ rò pé Tinubu dá kó ṣò bank account ẹ̀ fún yín pọ̀ bí dání mo sọ gbogbo àwọn olè politician yín ẹ jẹ́ refresh ẹ̀ àwọn náà ní chachẹ́rẹ́ kékeré Adékúnlé bá ń wo owó pọ̀ lákàntì mi láàárọ̀ yìí ẹ̀wọ̀n kan máa ń rò pé owó yẹn làwa lé ni èmi náà lówó láàárọ̀ yìí o adúpẹ́ fọlọ́run ó tẹ̀tí dúdú mo rò pé 12,000 náírà sórí 22,000 ẹ ó lè screenshot ẹ má jẹ́ kó kí ló ń ṣe tó ń ṣe bàlàbàlà kí ló tó ń ṣe bàlàbàlà sórí 22,000 ló wà ń bẹ̀ ó rò pé 22 million ni sórí dáadáa kí ló tó ń ṣe bẹ́ẹ̀ bí a lọ báyìí ok bí a torí mo ṣe báyìí sórí 22,000 ó lè screenshot ẹ 22,000 ó rò pé torí owó làwa ṣe ń ṣe ni no àwa ń wo future ni àwa wo future pé future ìyẹn kan wọ́n sọ pé Afẹ́nifẹ́re àwọn ló ń tẹ́ agbẹnusọ yìí ẹ̀yin rí bàbá kiri ayé rí wọn rí ni ẹlòmíì ò rí wọn rí ju pé orí tẹlifíṣàn tẹ́tí rí wọn èmi bá bàbá yẹn jókòó tó ṣe mi kódà mo délé wọn níjẹ̀búgbó ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ Yorùbá nation ni bàbá yẹn ṣe Yorùbá nation ló ń ṣe but ẹ̀rù ń bà wọ́n ni kí lè fẹ́ kí bàbá ṣe bàbá 90 years old ìtọ́lẹ̀ máa sọ náà ló ń sọ yẹn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn gbogbo àwọn tó ń ṣiṣẹ́ Afẹ́nifẹ́re ẹ máa fúnjọba lọ́rùn pé ìrìsọ́tàn ilẹ̀fẹ́ ẹ máa bá wọn ṣe revolution Sowore máa kó fún wọn ojoojúmọ́ lèmi àtẹ̀ ń sọ̀rọ̀ máa kó fún wọn Nnamdi Kanu ẹ̀yin ọmọ Ìgbò ẹ gbọ́dọ̀ gbà ìzọ̀búzọ̀búzọ̀bú èyí bà èyí ó máa dàrú tó bá dé stage kan àwọn lẹ́fẹ́ máa lẹ̀ mọ́ useless set of Yoruba people tẹ wà ń lé àánú afẹ́ dúró understand wọ́n pa 13 ẹ̀mí ò jẹ́ kankan sí ẹ wo bọ̀bọ̀ fúbọ́là yẹn ó kọ̀ kí ológbò ẹ wo ariwo tó ń lọ all over the world ológbò lásán ló kọ̀ gbà lẹ́sẹ̀ ó kọ̀ bí àtẹ̀mọ̀ bí ọ̀tẹ̀ gbá nípa ni mo tẹ̀ tí rí fídíò yẹn ẹ wo gbogbo tó ń bá fà ó wá pa èèyàn 13 and we just move on as if nothing has happened ẹ̀mí ò jẹ́ kankan sí yín ṣé bá ṣe pàtàkì nìyẹn kò jẹ́ káwọn bàbá Afẹ́nifẹ́re máa pariwo pé kí ló tún dé ṣé ọmọ Ìgbò lọ parí ṣèbọn ọmọ Yorùbá ní wọn tó pa ọmọ kékeré kan wà ń bẹ nísìn wọn á ti lọ fìyẹn sí home nísìn complete messed up country mo sọ fún yín pé ISIL a tún máa padà sórí ẹ̀ lọ́sàn-án yìí ó mọ̀ ọ́n tó ń pè bẹ́ẹ̀ ẹlòmíì ọmọ tó ń pè ní terrorist àánú mi ṣe yín tẹ́ ẹ̀ bá jẹ́ ká tètè lọ ká lè lùkà èyí náà wo Ukraine nísìn ẹ wo Ukraine ò ní kankan but ó ń fi àyà báyìí ó ń sọ fún Russia pé but ó mọ̀ pé òun ní àwọn backup oríṣiríṣi if we do not go now we will all suffer the consequence of not leaving Nigeria is so important that tá a bá lọ ẹlòmíì sọ pé ká jẹ́ kó wọ́n ní ká ṣe bí ìgbín máa fà díẹ̀díẹ̀ ni ìrèké ni gúgúrú ni the earlier we leave Nigeria the better ẹ jẹ́ gbọ́ ọ́díò yìí ẹ lè lọ gbọ́ ìtókù lọ́dọ̀ bàbá wa kí lorúkọ ẹ̀ tẹ̀ ń jẹ́ ná mo ń bọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ lọ sí history mi ná. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ má jẹ́ kó dé hùhùhù mọ́ yín lára pé Yorùbá ò ní lọ kí ló jẹ́ bẹ́ẹ̀ Yorùbá máa lọ ó máa lọ mọ̀nàkàì a máa lọ wọ́n sọ̀rọ̀ nípa bó ṣe pa bàbá wa Bọ́lá Ìgè wọ́n tẹ̀ ti send message sí mi láti bíi January but ẹ mọ̀ pé message bá pọ̀ mo kàn gbọ́wọ́ lé náà ni ewu tún lè léèkẹ́ àwọn èèyàn mọ solution bàbá mi Albashiru wọn solution yẹn máa dé bẹ́ẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn máa tanra wọn ká máa ṣe zigzag ẹlòmíì lóyún ó bímọ nínú strike ẹlòmíì lóyún ó bímọ ọmọ tó bí yẹn nísìnyí ó bí sínú wàhálà Nàìjíríà we all
have family there bí ṣe máa ń sọ èmi náà ní family níbẹ̀ mo ní tó ń ṣe APC mo ní family mi tó ń ṣe APC adẹ̀ láwọn tó yẹ pé wọ́n support ní tá à ń ṣe adẹ̀ láwọn tó support but one thing is when we have 1 million Yoruba people out on the street in the whole Yoruba land divided it won't take long before we shut down the whole country. Àní kẹ́ máa lọ sí péjì ìlànà UK especially their Twitter ẹ jẹ́ change the screen mi. Àníjókòó sí bíbá ká máa wọ ẹnu tọ̀àtọ̀ sí gbogbo ẹ̀yin àgbàlagbà kò ń ṣe pé à ń fa Afẹ́nifẹ́re wálẹ̀ but èmi sọ pé sẹ́wọ̀ represent Yorùbá wọ́n lè máa ná represent Yorùbá nígbà kan nìyẹn wọ́n represent Yorùbá nígbà kan nìyẹn because Yorùbá tó ń represent yẹn wọ́n ò dá wa lóhùn ní kọ́ta fẹ́ ẹ̀ ń sọ fún mọ́lá pé fẹ́ restructure kò dẹ̀ dá yín lóhùn so why do we have to continue with Nigeria kí lẹ bí wọ́n ní restructure Nigeria so why are we wasting time on that so kí ló dé tá Afẹ́nifẹ́re máa sọ pé Yorùbá nation yẹn gangan ní nísì and we shut down the whole country káwọn dẹ̀ máa give order káwọn máa bá wọn gbé jáde èyí sì ń sọ pé fẹ́ restructure Nigeria knowing that the government is not going to listen to you but àwọn blame yín ẹ máa restructure but ẹni Koiki sọ bẹ́ẹ̀ pé bàbá kódà evidence ẹ wà ẹwọn pé mo ṣe pé mi yàtọ̀ sí tẹ bá sọ pé 6 months mo lò Nàìjíríà yẹn gbogbo ibi tí mo lọ kọ́ ni máa sọ lórí social media but every one of them mo mọ tó sọ mo mọ tálàfin sọ mo mọ tí gbogbo wọn sọ tó bá dákẹ́ Ìgbòho èèyàn nìyẹn bàbá mo gbé fìlà sókè wọ́n lọ bá ní prison wọ́n rán oríṣiríṣi èèyàn lọ bá wọ́n ní kó tọwọ́ bọ̀wé kó kàn gba freedom ẹ̀ ó ní no ó ní mo fẹ́ freedom mi tí kò bá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí freedom ló ń jẹ́ freedom òun free tẹ́lẹ̀ ó ní èyí ìyàwó bàbá wa Ìgbòho ẹ túbọ̀ ṣe bá wa ṣe sùúrù díẹ̀ a mọ̀ pé kò easy ẹ̀yin ọmọ ẹ túbọ̀ ṣe sùúrù díẹ̀ ìyá wa mọ́mì nílé ẹ bá wa ṣe sùúrù díẹ̀ ECOWAS wọ́n ti release the statement láàárọ̀ ẹ̀ nísìnyí ó ti wà ní pépà gómìnà ti rí Benin $1 million lójoojúmọ́ látijọ́ tó ti mú Ìgbòho ìyẹn á máa wà bẹ́ẹ̀ GoFundMe Máyégún máa padà wọ́n review ẹ̀ lọ́wọ́ ni tó bá ti padà tó bá ti raise owó yẹn débi tó raise ẹ̀ Máyégún àti team ẹ̀ wá tún bẹ̀rẹ̀ court case kẹ́lómi bá tún náà fẹ́ ṣe court case it doesn't matter kó pọ̀ jù fún Ìgbòho ẹmọ tó ti lose ni ẹmọ tí bàbá yìí ti lose ni lórí pé òun bá wa fẹ́ gbé Yorùbá nation òun dúró sínú ẹ̀ tán ní Nàìjíríà wo bó o bá ti gbọ́ tẹ́lẹ̀ òun lélẹ̀. ló ń jẹ́ Nàìjíríà kọ́ Nàìjíríà èmi jẹ́ Nàìjíríà ẹ̀sìn kò sí jẹ́ Nàìjíríà ọmọ Yorùbá nation mo tẹ̀ fẹ́ máa gbọ́ Nàìjíríà ìtí Ìgbòho sọ nìyẹn gbogbo nǹkan láti fi lọ onírọ̀lẹ́ pàṣẹ olóhùn fẹ́ ASUU strike òun lẹ́rìn yẹn ASUU has declared strike what is the implication Nigerian students à ń sọ fún yín pé kẹ́ wá ṣe Yorùbá nation ẹ̀ down ẹ jẹ́ mo yóò yà ẹ jẹ́ a lọ sórí page ìlànà tí mo ti pick information yẹn rather than pé kí n kàn lọ síbòmíì it's called at UK_ìlànà ẹ lọ máa retweet ẹ lọ máa lọ́bẹ̀ ẹ wo ohun tí wọ́n gbé jáde ní òun dànà mo ń bọ̀ o lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yàn ọmọ Oòduà gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ok tí n bá tètè rí níbí ẹ má wọrí ẹ já lọ sórí page wa bọ̀ à ń bọ̀ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tá a máa sọ lórí ẹ̀ sórí pé Nàìjíríà ti kúrò ní number 1 àgbáyé. Yes, they don't speak for the majority of the Yorùbá Afẹ́nifẹ́re ká Afẹ́nifẹ́re máa ṣe tọ̀dọ̀ tí wọn ọ̀nà Afẹ́nifẹ́re ló ń speak on behalf of Yorùbá bí a Yorùbá tó wà nínú abúlé wọn mo dé ẹ jẹ́ n padà sí full screen ẹ rò pé sometimes tí bá wà lórí èmi dé Ìjẹ̀bú Igbó ibi tí bàbá Ayọ̀ Adébánjọ kọ́lé sí mo wá ń wo environment yẹn mo nílẹ̀ Yorùbá náà lélẹ̀ àwọn bàbá wa yìí náà lélẹ̀ láìláì
kódà à ń lọ bá wọn ní trip kan a ti gbẹnu sí Èkó báyìí kan lọ́pọ̀ wá pé bàbá yẹn Ìjẹ̀bú-Igbó ló wà a tún láti turn traffic burúkú for 3 hours la fi wà ní traffic a ti gbẹnu sí inú Èkó báyìí níbi ká tó máa débi tí Tinubu rò pé òun rí nǹkan kan mọ́lẹ̀ àwọn èrè mẹ́ta gbogbo ẹ̀ tó Ọlọ́run máa bá gbogbo yín jà àwọn ní bá yín jà Ọlọ́run ló máa bá yín jà á bá gbogbo yín jà ẹ lọ sọ́dọ̀ mọ̀mí wọ̀ta ẹ gba agbára ẹ lọ sí Indian ẹni kan fún ilé extra agbára gbogbo ẹ̀ ó máa yàgbẹ́ sára náà ni ìbígbẹ́ ló ti ń yà káàkiri yẹn wọ́n ní mẹgáàdì tó wà lẹ́yìn ẹ̀ ń bomú bí àwọn òde pampers yẹn dáadáa ni ó ń yàgbẹ́ káàkiri bí yàn bá dàgbà bẹ́yẹn ìyẹn á máa nítọ́jú á máa wà nulẹ̀ wàá máa wo àwọn ọmọ wa tán máa rú àwọn báyìí nísàlẹ̀ ẹ máa ṣe Yorùbá nation lọ àfẹ́ Nàìjíríà mọ́ ó fẹ́ ṣe Nàìjíríà ó yàgbẹ́ káàkiri wọ́n ní nínú private jet tí wọ́n ń bọ̀ láti Minna ẹ̀mẹ́sàn ló lọ sí toilet ìkan tó máa lọ báyìí wọ́n ní ìtọ̀ ti já sí gbogbo ara àgbàlagbà agbẹ́nu sí Èkó báyìí lápẹ́ bàbá yẹn Ìjẹ̀bú-Igbó mú wa ẹ̀yin ọmọ mi Ìjẹ̀bú mo tẹ̀rọ pé ṣífù máa ní ká máa lọ lé ni ó tún ní ká nìṣó àtúnyí mọ́tò padà ó di Ìjẹ̀bú-Igbó kò síná kò sí títì the whole area was messed up completely àwọn wa kọ́lé sáàrin wọn bẹ́ẹ̀ olówó kan láàrin olòṣì púpọ̀ mo wá ń wo ẹ̀wọ̀n pàwọ́ àmà psychology ni mo wá ń wo environment àwọn bàbá yẹn kan níná generator ló ń lò ìyà ti jẹ Yorùbá sáwọn yẹn náà lọ́nà ń gbẹnu Yorùbá sọ̀rọ̀ I'm talking about àwọn ilé tó máa ń kọ́ àwọn bàbá yẹn wọ́n máa ń kọ́ àwọn ilé ẹ̀ tílẹ̀ ọgbà máa tóbi rẹpẹtẹ àdébẹ̀ báyìí generator lọ́tàn gbogbo àdúgbò yẹn wà ní darkness pitch darkness kò sí títì kí ló ń jẹ́ títì báwọn yẹn ṣe gbọ́ pé Ìgbòho ló dé báyìí ẹkúkú ti mọ̀ olúkàlùkù ṣàfijá tiẹ̀ gbà bó tẹ̀ jẹ́ 1 naira 10 naira 1000 naira ṣé life nìyẹn yes wọ́n lè rí Ìgbòho kan fẹ́ràn ẹ̀ but tó bá jẹ́ pé environment tó wọ̀ okay ni wọ́n kàn máa appreciate ẹni kò ní ṣe kán fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ìtàwọn politician yẹn ṣe nìyẹn ìyẹn lọ́sẹ̀ máa ń gbowó káàkiri agbowó rìn á máa gbowó káàkiri ìyẹn kan wọ́n máa ń sọ fẹ́mi pé àwọn lágbẹnusọ ṣé ẹ̀yin rí wọn sójú ìtàn máa sọ fún yàtọ̀ sọ ìtàn máa sọ èmi lè sọ nísìnyí torí pé èyí tí mo gbọ́ sétí ni kò ń ṣe pé confam ní tí mo gbọ́ sétí direct báyìí lọ́dọ̀ wọn ni kò ń ṣe tó bá wọn sọ̀rọ̀ lórí fóònù because wọ́n máa ń tàpù fóònù but èmi lè sọ bàbá yẹn lè sọ pé òun sọ bẹ́ẹ̀ kìlẹ̀ wọ́n bẹ̀ Fúlàní Yorùbá nation wọ́n fẹ́ but tó ọ̀ lè ṣe táwa ń ṣe kàkà bẹ́ẹ̀ wá máa dúpẹ́ fáwa ni pé irú àwa tẹ̀ dìde kò ń ṣe pé mo wá bá wọn sọ̀rọ̀ mo wá kún wọn mo tó bẹ́ẹ̀ bọ̀ tí mo sọ ní sẹ́ pé èmi àti bàbá Fẹ́nifẹ́re báyìí àríra sójú ó yàtọ̀ sẹ́ni tó bá wọn sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ tó bá wọn sọ̀rọ̀ lórí fóònù ó yàtọ̀ èmi wà nílé ni mo rí wọn confam kò dẹ́ ń ṣe méjì kò ń ṣe mẹ́ta ládọ́dọ̀ wọn kódà kí bàbá kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá wa Yínká ìṣojú mi ni gbogbo wọn kàn ń jẹ báyìí àti nílàtẹ̀rẹ́ gbogbo àtàwọn bẹ́ẹ̀ tí bá dákẹ́ mọ́kàn dákẹ́ nì ìjọba ní kí wọ́n lọ gbé Ìgbòho wá wọ́n rán Aláàfin of Ọ̀yọ́ pé kó lọ gbé Ìgbòho wá ọ̀rọ̀ ni mo sọ fún yín tẹ́sí tẹ́ ìgbọ́ lẹ́nu federal government ó rán bàbá Aláàfin pé òun ni kó bá wọn mú Ìgbòho wá ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ bàbá Aláàfin Lámídì the federal government Buhari dead or alive kò sí tó kàn mí wọ́n rán pé òun gangan ní kó lọ mú Ìgbòho wá fáwọn ẹja dé ẹ̀rọ bẹ́ẹ̀ ẹ̀yin Yorùbá ẹ lọ máa jàmàlà tẹwédú dáadáa oníṣọ́jú bẹ́ẹ̀ lọ àwọn tó wà ń lé Ọlọ́run bá ń fún yín lálàáfíà kò dẹ́ ń ṣọ̀dọ̀ Ìgbòho nìkan ní assistant need gbogbo lẹ Yorùbá pátápátá tẹ bá l'assistant tẹ fẹ́ ṣe fún wọn ẹ ṣe pé Bọ̀bí Akóìkí máa wá sórí ètò ẹ dáwó síbì kan fún wọn for now gbogbo wa ló máa kọlu ẹni tó bá dira dáadáa ẹni tó bá dira dáadáa bógun bá dé ibikíbi tó bá dé sí náà ni ẹni tó bá ká mọ́ ni
but àdúrà ta kàn ń gbà ni pé kò gbọdọ̀ pọ̀ púpọ̀ because a ti wà nú ogun already báyìí àwa nú ogun ẹni àdúrà tàdé ń gbà ní sí ni pé ogun ta wà nú ẹ̀ yìí ogun mùjẹ̀mùjẹ Fúlàní àti ISIS kọ́lọ̀ má jẹ́ kó sọ́ọ̀kì wa lọ kó tó di pé a máa débi tá à ń lọ ogun náà ló dé tán fi sọ pé nísìn strike wà ẹlòmíì fẹ́ gbọ́ story bàbá Aláàfin yẹn fi tó kù lẹ́ẹ̀fọ́ mi mo rí bàbá yẹn sójú báyìí mò ń wò báyìí ṣé n release picture fún yín ó ń ṣe photoshop I just pity some of the Yoruba people ẹ máa dúpẹ́ fún Ìgbòho tó bá yẹ pé o tún fẹ́ máa ṣe iyèméjì máa dúpẹ́ fún Ìgbòho gbogbo ẹnu mo fi sọ tó bá jẹ́ pé o tún fẹ́ máa ṣe iyèméjì lórí ti Sunday Adéyẹmọ Ìgbòho máa dúpẹ́ fún it could have gone long time ago mo wà lórí ìjókòó yẹn ni wọ́n ní Kóìkì kó jáde Ìgbòho ní náà Kóìkì wà ń bẹ̀ gbogbo tẹ bá fẹ́ sọ Kóìkì láti wà lórí ìjókòó ó ní gbogbo tẹ bá fẹ́ sọ pátá tí Kóìkì ò bá ti sí lórí ìjókòó à ń lọ nìyẹn àwọn ọba yẹn tó wò pé kí lòun àti Kóìkì ìjọ dì ẹ máa gbìyànjú ni ẹ máa try mo dẹ̀ sọ fún sẹ́ pé òòṣà eléyìí tájọ kó sí no going back wọ́n ní Kóìkì kó máa wọ́n ní kí Ìgbòho ní kí ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́ nínú bíbá ẹ máa dúpẹ́ fún if you wanted to have sell out you could have sell out long time ago ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí you could have sell out long time ago ẹ máa bá tiẹ̀ lọ kí lẹ fẹ́ ṣe ẹ fẹ́ lọ bàjá ni ẹ fẹ́ nà lẹ́gbàá ni ṣe ẹ fẹ́ nà lẹ́gbàá ni màá sì fi ti bàbá Aláàfin àwọn tó kù àwọn ọba tó kù ẹ máa tún fìyẹn sílẹ̀ bí a ti spirit mi bá tún mu lọ síbẹ̀ níjọ́ mi ìkan tẹ̀ pé wá pé ká wá nírọ́ àwa kí la fi wá ṣe mo forúkọ bòyẹ́ láṣìírí wọ́n ń rányàn wá sílé Ìgbòho lójoojúmọ́ a ní kó lọ bá Kóìkì sọ̀rọ̀ coordinator ṣe ká lọ mo ní kò tí yà àsìkò tí tò spirit wọ̀ sọ bẹ́ẹ̀ mo dúpẹ́ lẹ́yìn àwọn ìyá wa tó ń wá yẹn Kóìkì ṣe ti decide pé máa lọ àti decide à lọ ìgbà tá a bá decide á jẹ́ kẹ́ mọ̀ tí mo fi kúrò ní Nàìjíríà àdè lọ kò dẹ̀ tí lọ lẹ́yìn mi confam ni mo sọ fún yín yẹn gbogbo tí bá ń sọ confam ni kò ń ṣe pé dẹ̀nsí ẹ lọ máa dúpẹ́ fún máa tẹ́ rí yẹn ẹ lọ máa dúpẹ́ fún wọ́n mọ̀ pé òun nìkan náà ni òun nìkan ìyẹn kan máa sọ pé àwọn Afẹ́nifẹ́re ló ń bá Yorùbá ló ń sọ̀rọ̀ on behalf of Yorùbá Ìgbòho ló ń sọ̀rọ̀ on behalf of Yorùbá nísìnyí gbogbo ẹnu mo fi sọ àwọn politician yẹn dẹ̀ mọ̀ ó kù díẹ̀ nìbọn ró ni ó kù díẹ̀ mo dé àkókò wọn níná níbẹ̀ yẹn náà mo dé ìlú bàbá wa Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o kò síná níbẹ̀ that was 2017 mo ti rìn díẹ̀ náà ẹ lè máa rò pé ọmọ kékeré kan ló jókòó ẹ máa rò bẹ́ẹ̀ bọ̀ lórí movement ẹni tó bá máa ṣe tèmi ti ṣe ìwọ náà lọ́lé wà lè sórí ìgbà tí mo lọ́lé yẹn àwọn àbí náà wọ́n ní kó lọ gbé Ìgbòho wá wọ́n fẹ́ gbé Ìgbòho gba palace lọ sí Àbújá àwọn yẹn lẹ wá ń bá tayò ẹ wá ń bá wọn tayò Máyégún wa náà fẹ́ raise owó òun fẹ́ fi àwọn platform ẹ̀ fẹ́ fi ṣe legal aid gbogbo tó àbá ná £1 million fún Ìgbòho ó jù bẹ́ẹ̀ lọ wọ́n ti ọ̀fẹ́ jù yẹn lọ kò gbá nì wọ́n ọ̀fẹ́ jù yẹn lọ kò gbá wọ́n ọ̀fẹ́ jù yẹn lọ kò gbá ó ní náà mo dẹ̀ sọ fún yín my eyes ojú mi báyìí tẹ́ ń wò yìí ó wà nísàlẹ̀ confam ó fẹ́ lo palace ọba fi gbé Ìgbòho lọ sí federal government náà tó rí pé èèyàn work
ẹ wá attack ẹ̀ sínú ilé wọ́n rò pé máa pa sínú ilé ni wọ́n confam ẹ̀ pé òun nìyẹn wọ́n rí yes that's it confam ọlọ́run ní irọ́ ikú Ìgbòho sí lọ́wọ́ yín kí ló ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn mo kí gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àwọn kan wá ń sọ pé yẹn wọ́n ń raise owó wọ́n ń ṣe kíní ẹ má tẹ̀sán tẹ́ ẹ̀ mọ̀ he could have sell out kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí kò sí meeting náà a ní tí coordinator bá sí lórí ìjókòó wọn ò ṣe ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ let's continue with the program ọba tó ní káwá yẹn àṣìdé yẹn mọ́bẹ̀ yẹn díjọ́ míì bí àyè máa jáde nínú ìwé ìtàn tàbá máa kọ̀wé ẹ̀mẹ́tẹ́ ń bá fa wọ́n sọ fún yín journalist lẹ́ ń bá fa gbogbo yín pátápátá mo sọ fún Ìgbòho ni mo ní one way ticket múra wá ìjọ tó bá ti ní kí n máa lọ ó ti yá one way ticket múra lọ sí Nàìjíríà àwọn tó dá kankan àyíká ìmọ̀ kankan lókàrí púpọ̀ máa sọ kábàkábà ẹ̀kan sọ ẹlòmíì kan sọ tó mọ̀ wọn náà wọn Afẹ́nifẹ́re ẹ̀yin rí bàbá Afẹ́nifẹ́re rí ni bàbá yóò ṣáà ti wá sí London láti láti bẹ̀rẹ̀ Yorùbá nation so ẹ̀rọ nípa tó bá bàbá sọ ẹ̀kọ́ bá sọ èmi rí bàbá sójú ni Yorùbá nation ni bàbá yẹn ṣe ó ń dúpẹ́ fún Ìgbòho ni bàbá yẹn ó bá rí Ìgbòho báyìí ó fẹ́ lè dìde fún Ìgbòho pé bàbá náà ẹ̀yin gbọ́dọ̀ dìde fáwà pé wọ́n tẹ̀ rí yàn tó já akọni èèyàn tó dìde nílẹ̀ Yorùbá ìyẹn lásán kan ti tó kó gbọ́ ọ̀nà lọ́fẹ́ fi kidnap ẹ̀ ẹ pé Ìgbòho wá sí palace wọ́n fi palace gbé Ìgbòho lọ sí federal government oh my God Ìgbòho ṣá Ọlọ́run bẹ́ẹ̀ máa jáde lágbára Ọlọ́run. So let's continue with the program that we have for us today. Data nìyẹn kò ń parọ́ ẹ jẹ́ ojú àwọn ojú olè Mákindé wò ó wẹ́ ẹ sọ pé mo sọ pé ó wẹ́ àwọn kan ní pé n tí mo sọ pé Mákindé kò wà involved ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ sẹ́ pé ilé Ìgbòho tó wá invade ní July 4th Mákindé fọwọ́ sí ó sign ẹ̀ ó sign ẹ̀ pé yes ẹ lọ pa ọmọ àlè ni kò dá mi lóhùn bó ṣe ń pè kò ó ń pè Ìgbòho báyìí direct Ìgbòho níṣorí ta ló ń pè mú ní gọ́vnà ó pè Ìgbòho títí àdá lóhùn because Ìgbòho fi compromise ni ó ń pè Ìgbòho báyìí wọ́n tún lóríṣiríṣi nọ́mbà ní get out Ìgbòho á ní get out pé máa ń sọ̀rọ̀ ní á ní get out ẹ wá wọlé ẹ pa kòkòrò Ọlọ́run kúrò níbi tó wà so ibo ni ká ti mú ọ̀rọ̀ yẹn ní sìn ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú eléyìí ẹ lè lọ gbọ́ gbogbo ẹ̀tàn who killed Delegiwa Edmond Obilo ó interview máa kan tán pè ní Kọ́lá Ìlọ̀rí I don't know mo tẹ̀ rójú ẹni yẹn rí ṣùgbọ́n kí n kọ́kọ́ ṣe Google search kí n mọ ẹni tó ń jẹ́ Kọ́lá Ìlọ̀rí yẹn mo ṣe ń wo fídíò mo ṣe ń wo ọ́díò ẹ má bínú mo ní láti lọ mọ mi díẹ̀ nísìn ẹ̀yin tẹ́ bá dá fèsì Kọ́lá Ìlọ̀rí yẹn mọ̀ èwo lélẹ̀ tó jáde yìí ẹ jẹ́ n fi Nàìjíríà sí ta ló dá picture yẹn mọ̀ kí n má lọ lo picture yẹn tí mo mọ̀ wọ́n pẹ́ ni náà ní Kọ́lá Ìlọ̀rí òun ni wọ́n ṣe interview for ẹni tó bá dá picture yẹn mọ̀ bí a kẹ́ send it sí mi because it was just an audio let's play this while I get something to drink Ìgbòho ṣá ẹ̀yin ọba má ṣe o ojoojúmọ́ ṣá lọ́ṣà rán yàn wá sílé ìgbà wo lẹ̀ ń bọ̀ ní ìgbò lẹ̀ ń bọ̀ àwọn àbí kankan èyí tá lọ́gán sẹ̀ wọ́n fẹ́ kidnap wa ni Ìgbòho ẹkùn. Adewale Thompson and others. Yes, to us watching from the sideline there, it's easy for us to believe they led the thing. But I believe that movement was the face of somebody else. Who? Obasanjo?
That's my feeling. Yoruba Council of Elders. That's my feeling. And at that point, Bola Ige was a minister in the Obasanjo government. Sure. So perhaps they were working together. You can't rule that. You can't outright rule out that possibility. But one would be surprised that Bola Ige would work with an Obasanjo. You see, friendship is a funny thing. And that's why in some respects, some people will tell you that the bond of friendship at times, in some cases, greater than even blood relations. They were friends. Very close friends. I will tell you this. And Bola Ige was the saving grace for Obasanjo, who would have been poisoned in prison. This much I know. He would have been poisoned in prison. He got information from Bola Ige at the nick of time, and that saved his soul. And he died while Obasanjo was in charge. How do we reconcile that? That is the irony of life. You see, at times when people, after the assassination of Bola Ige, a lot of people were telling us then that the police were inefficient. They were this, they were that. Edmond, that was balderdash. Rubbish. Did you say that? Oh, yes. What could police have done? Look, Abacha said something before he died. He said in a country, anywhere in the world, where a crime is committed, even is act of terrorism, and it cannot be named in the board, within 72 hours, or for you to understand where things were coming from, he said, hold it. The authorities in that country have hand in it. He said so. Otherwise, how could we blame the police? The police who were already close to the suspects, as it were then, and suddenly you got the investigating officer and AIG, Madam Mola was so yes. I still remember. He was asked to proceed on a course not solicited for, and all preparations, which normally would have taken about 4 or 5 weeks, took less than 48 hours. The file was again transferred to another officer to start afresh. They're not the usual thing in Nigeria. If it is usual, it sounds like a normal story. But is it sensible? Is it sane? Is it proper for concerning the assassination of Chief Law Officer of the Federation? Edmond, what are we talking about? And after the woman left, you pass the file to another person, and you mess up the investigation. You remember that the crusade was when suspects were put in the same cell with witnesses. Magic, right? Is that magic? The Nigerian magic. So, look, I've been in this business for 43 years, Edmond. I've never seen where such a thing is done. People asking to charges were kept in the same cell with witnesses. The case has already been compromised, and it was that shock that killed late Justice Adenuga Ige, because she knew that, well, everything is lost at that point. So what are you talking about? Where is it done? Did Bola Ige reconcile with the IGBOHO before he died? Ẹ máa wọ́n pè ní IGBOHO. Ẹ ní láti lọ gbọ́ ọ́díò yìí láti beginning. Wọ́n pa àwọn kan ní IGBOHO. This generation is not going to be the same as it was then. And that's why they were unable to solve the issue of Kí Yorùbá kúrò ní Nigeria. Because they were all playing all these dirty politics. All these, ká
fàyàn kan wálẹ̀ kéèyàn kan fàyàn kan wálẹ̀. Àfi tẹ́ bá lọ gbọ́ broadcast at the beginning, which I cannot play from the beginning, you have to go and listen to it. I'll probably share the link. Ibi tí mo fẹ́ ká ti pick ẹ̀ lèmi ti pick ẹ̀ yẹn, but èmi ti gbọ́ délẹ̀. It's just under 24 minutes. Kẹ́ lọ gbọ́ dáadáa. Kéèyàn kan má dẹ̀ sọ pé, like I said, multiple people can put effort in different ways, financial prayers to get Igboho out. It's got nothing to do with Yoruba nation. If Igboho wanted to compromise, had to compromise that I know of, but he refused to compromise because only in Tongue Besele is the only way out. I wouldn't know. I wouldn't know. Baba Ayo Adebanjo wà nínú àwọn Ìjẹ̀bú fort also. The meeting he was supposed to attend, he did not attend that meeting. He was waiting for the burial for Nosoya. He didn't attend that meeting. He said after the burial for Nosoya that he will attend the meeting. And that's what he said. And he was killed before that meeting. Yes, he was killed before that meeting. He was killed before that meeting. There's a lot we need to know. Because look, will we be asking questions? That's what we are doing now. No, before today, have we asked questions? How could... Ṣẹ̀gbọ́, ǹjẹ́ à ń béèrè ẹ ní àwọn Afẹ́nifẹ́re, but àwọn ìbéèrè kan wà tẹ́ ká béèrè pé kí ló dé tẹ́ ń pẹ́ tó yìí? Ẹ ń béèrè restructuring wọ̀ dá yín lóhùn, kí lẹ̀ ń pẹ́ lórí ẹ̀? Kí ni tá à ń fẹ́ fà tá à ń pẹ́ lórí ẹ̀ tó fi di pé àwọn bàbá yẹn ń dàgbà sínú ẹ̀? Ẹ̀ tún wá hand over fẹ́ lómìn. Àwọn kan wá dìde à ń sọ pé no, self-determination is not a crime. Gbogbo wọn náà lọ ti play politics kan, politics ẹ̀bà, politics àmàlà, fara wọn lẹ́sẹ̀ yan kìnnìkan. Okay, a tẹ agree pé bí ẹgbà tẹ feel pé bí a politics máa work pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, but nígbà tẹ tí ni pé kò fẹ́ work, kí ló dé tẹ̀yàn tètè pull out? Kẹ́ pull out kúrò níbẹ̀, ká tẹ̀ face ibi tá à ń lọ. Ọ̀nà Afẹ́nifẹ́re ló ń sọ̀rọ̀ fún gbogbo Yorùbá. Afẹ́nifẹ́re ló ń sọ̀rọ̀ fún gbogbo Yorùbá kọ́. Afẹ́nifẹ́re ló ń sọ̀rọ̀ fún gbogbo Yorùbá ní àwọn ọmọ ọ̀lẹ́ tọ́jú kò sáàbùrọ̀ tó lè lọ sí Nàìjíríà. Chief Law Officer die like a chicken. Ẹ̀gbọ́n, Chief Justice die like a chicken. Ọkọ̀ pàbí ẹyẹ. What Professor Olishinka said at Liberty Stadium. Edmund? Yeah. He said, Bola, your killers are here. But we didn't know who he was talking to. You didn't know who was talking to? Yes, there were so many people in the stadium. Fine. They were Afenifere leaders, some of them his enemies too. Yes, they are there. And authorities who are interested to find out what killed, who killed, his chief law officer will have demanded for proofs. But why would anybody want to kill Bola again? That is the question. They knew very well that, look, this is it. Chief Bola, Uncle Bola had resolved to come back to Ibadan and organize AD. And then contest for the presidency. He was so interested in power. If that pleases you. And that was why the Ijebu were so angry with him. Yeah, but he kept going back to that same Ijebu 4. He was raising young armies like you. Because Bola formed a group called Afar at the time. Came up with the heritage group. He was raising young intellectuals like you to supplant the old school men in Afenifere. No, we never, on my own, we never discussed such things. There were secret meetings. And I'm saying it with all sense of responsibility. But he was raising young persons to move in, young persons like you. And none of you liked him because he was reachable. Well, accessible? Yes, I agree with you. And he was not as deeply self-conceited like others. And he wanted the restructuring of Afenifere by all means. Not by all means. That was what majority of us wanted. It's not by all means. The Ijebu said no. That there was nothing wrong with the system. And we said that order ought to change. Àwọn kan fẹ́ kọ́ change direction yẹn, àwọn kan fẹ́ kọ́ change ẹ̀.
èèyàn kan wá jókòó ní sani àwọn afẹ́ni pẹ́ẹ́lí àwọn ló ń lead Yorùbá gbọ́dọ̀ tí ń lead Yorùbá ẹ kúrò nílé yín ni. And because they refuse, why see Kemi? So that's just it. And in any case, would all these grievances, would they have advanced the reason for Chibola to have been killed like chicken? And the state saw nothing wrong indeed? Till today, nothing has happened. Buhari said he will revisit the file for 6 years. Nothing has happened. Thank you for featuring on stage. It's my pleasure, Edmond. ẹ jẹ́ nǹkan rọra jílé sí náà kákọ̀ fi àìsí lọ olówà àlàbí bọ̀ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tí I'll share the link so that ẹni tó bá fẹ́ gbọ́ láti òkè délẹ̀ you can go back and listen to it yourself, but I thought we'd bring it in. We are still focusing on the self-determination. And these are the same ragged politicians àwọn ti Southwest tó ń dé fìlà bàbá Awólọ́wọ̀ tí gbogbo wọn mọ̀ pé ẹ̀tọ́ ọmọ Yorùbá ó ń jẹ wá níyà nísìn gbogbo tó jẹ́ ẹ̀tọ́ wa wọ̀ fún wa àwọn Haúsá dì mú, and at the end of the day it is entirely up to us to demand it. But if you are thinking that this tussle tẹ́ bá gbọ́ láti beginning ẹ máa gbọ́ gbogbo orúkọ àwọn Ìjẹ̀bú fọ̀ yẹn, but bàbá wa Ayọ̀ Adébánjọ wà náà ẹ̀. So was there something that they wanted change within their periphery that probably would have helped, saved, secured, the Yoruba lineage? Or maybe every one of them were just as selfish, including Bola Ige. But he was fighting for something that probably the rest of the four did not like. The link is there, and then copy link and kind of later. But this man, Baba Agbayayi, only my one Nigerianness cannot change. My one Nigerianness will continue to be it. The question then is, are we going to allow them all to continue to rule over us, dictate over us? Ṣé àìtí dàgbà tó gẹ́gẹ́ bí bá ṣe wà ní èjì a ṣe ń dúró fún àwọn bàbá 60 kan 70 kan kó lead wa to the direction of Yorùbá nation? Ìyí tó tẹ̀ fẹ́ lead wa ó náà ti fara ẹ̀ sílẹ̀, ìkan tẹ̀ tó ń sọ pé kò lè jẹ́ leader àwọn Yorùbá pé because I need a lot of leader. Àwọn leader náà dà ẹni kan ṣe fídíò ká mọ ibi tó fẹ́ àbí tó ń lọ. Àfẹ́ leader tó fi sọ pé ká restructure Nàìjíríà ká ṣe constitution bring wálé gbogbo yẹn á ti sọ yẹn tipẹ́tipẹ́. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. So ibi tá a wà nísìn ni pé we are going and we want to go. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Àti mọ ibi tá à ń lọ àdẹ gbọ́dọ̀ kúrò lórí ẹ̀. So tá a bá sọ pé wọ́n láìkì bàbá Ayọ̀ Adébánjọ kọ́ máa ṣe tí wọ́n lọ́ngbà yẹn náà. Ta ló mú wọn sí pé kọ́ láìkì bàbá bá máa láìkẹ̀. Àwọn ọmọ ẹ̀ láìkẹ̀ torí pé ibi tóun sì ń sọ pé ká lọ yẹn òun ló pé gbogbo wa. Nàìjíríà ò pé wa, it's as simple as that. Kò dẹ̀ lè ever pé wa. So ẹ̀yin tẹ́ bá ń fi pé Nàìjíríà máa pé wa, then a máa lọ máa bẹ àwọn bàbá kan pé kọ́ lè jọ kọ́ wá kọ́ lè sọ kódà ìkan tẹ̀ ń sọ pé yẹn ó yẹ ká lọ máa bẹ àwọn gọ́vnà tó bá yá gọ́vnà fúnra rẹ̀ gan kò ní rọ́nà kọjá ìbí torí kó sì ń rọ́nà kọjá ni tó bá yá gọ́vnà gan ò ní rọ́nà kọjá. I think it's this video I'm looking for. Okay, kò ṣe òun lélẹ̀ Tùlá Ọ̀yọ́ nílùú tí ọba wà wọ́n gbé Tùlá Ọ̀yọ́ àmọ́bi tó wà títí dọ̀la báyìí tí lè sọ pé bí báyìí ló wà láti November 7. Let me bring his face out properly so that you know the person I'm talking about. We're talking about this man. His name is Tùlá Ọ̀yọ́. Ó pààyàn ni ẹ̀jẹ̀ àmọ́bi tó wà ká lè defend ẹ̀.
kò pààyàn ní ibo ló wà ṣé Ọ̀yọ́ state ni wọ́n lọ́tọ́jú ẹ̀ sí ni àmọ́ ṣé Àbújá ni why do we have to be part of a system that everything tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó di pé Àbújá ló ń gbé wọn lọ ẹ̀hún tó bá look tá a bá gba Yorùbá nation ẹ tó bá wù ọ̀daràn á díù pẹ̀lú ẹ̀ bí mi kan bá wù ọ̀daràn ẹ díù pẹ̀lú mi bí ṣe wà ní UK nísìn mo gbọ́dọ̀ ṣe ju ntí òfin ní kí n ṣe tí bá ti ṣe kọjá ẹ̀ wọ́n máa mú mi lọ sí prison màá dẹ̀ lọ defend ara mi ní court tí court bá dẹ̀ rí pé ohun tí mo ṣe yẹn kò lẹ́tọ̀ọ́ ni o wá sentence mi màá appeal ẹ̀ so kẹ́ má fi pè bóyá tá a bá wá gba Yorùbá nation àwọn kan máa ní impunity no kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ibo ni Tùlá Ọ̀yọ́ wà nísìn àmọ́ ibi tó wà láti November 7 ṣé ìlú nìyẹn tó bá tẹ̀ commit offence ṣé kò jẹ́ ká mọ ibi tó wà by now tó bá lọ sí police station ní ìlú Ìbàdàn nísìn wọn náà mọ ibi tó wà tó bá lọ sí DSS office tó wà lọ́yọ́ state DSS office tó bá yá gbogbo ẹ̀yin gan máa gbogbo ẹ̀ máa di shut down nítorí pé a sì ń fún yín ní privilege yẹn ìyẹn lẹ ṣe ń fi pé ẹ̀yin lẹ lágbára nínú ilẹ̀ Yorùbá bó tí gbogbo ọmọ Yorùbá bá dìde nígbà kan náà lásìkò kan náà ẹlòmíì rò pé a máa sẹ́ndì owó nǹkan kan wá numbers yẹn la máa kọ́kọ́ fi pressurize wọn mo sọ fún yín 1 million ní gbogbo ilẹ̀ Yorùbá simultaneously bí 200,000 bá jáde ní gbogbo Ọ̀yọ́ state 200,000 ní Ogun state and we shut down all the places that need to be shut down and we hold our ground for 1 week no movement anybody lost any garden place nobody is traveling anywhere no movement on the highway everywhere wọ́n ṣe ní Canada ẹ̀yin orí ní ẹ̀rọ pé n sọ pé it's something that is a crime no ẹ̀rọ àwọn truck Canada ni wọ́n shut down the whole of Canada wọ́n jẹ́ anywhere no movement wọ́n kó trucker àwọn jáde trucker ló ń pè wọ́n kó jáde rẹpẹtẹ wọ́n fi ground gbogbo everywhere ṣèbí wà tí mọ́tò bá lè move bí o máa gun orí mọ́tò yẹn kọjá ní àmọ́ but ẹ sì ń dúró de àwọn nǹkan míì tí kò necessary mo ní mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí lẹ́ẹ̀kan woman chain lọ́pẹ́ the human chain that was done in before the Soviet Union break away ṣá lè ṣerú ẹ̀ kí àwọn èèyàn ká dúró láti ìlú Ìbàdàn títí dé Èkó human chain lọ́pẹ́ àwọn ò fẹ́ sacrifice but we want to go so mo tí mo bá ṣe fẹ́ ṣe ẹ fẹ́ sacrifice but a fẹ́ kúrò nínú Nàìjíríà so ọ̀nà kan dẹ̀ la máa fi lọ diplomacy ni ọ̀nà kan náà ni the other way round ni ọ̀nà kan náà ni civil disobedience ọ̀nà kan náà ni but we just have to go that's the most important thing we just have to go because that country is not working for any one of us ẹ jẹ́ fi picture ẹ̀ wọ̀nyí this was in 1989 1991 2 years after ni wọ́n dissolve ìlú yẹn called Soviet Union 15 countries came out of it Latvia is a country of its own now with a population of 1.9 million Estonia is a nation of its own with 1.3 million ṣé wọ́n fi nǹkan mí sí wa lágbárí ni àwa wà láàrin àwọn wèrè Haúsá tí wọ́n ní education wọ́n wá ń sọ pé wọ́n ṣe strike ẹ̀ mọ̀ pé torí ẹ̀wà nù Nàìjíríà ni it's because ẹ̀wà nù Nàìjíríà ni now tá a bá sí nínú Nàìjíríà ni we won't have any reason to go on strike but everybody is waiting for order everybody is waiting for somebody tó bá ẹnìkan bẹ ajáde nísìn àná a ní òun dúró dè èèyàn kan tá lè yín dúró dè ẹ ní láti dúró dè anybody èyí tẹ́ bá ti ready ẹ kóra yín jáde from 1 2 3 ó mọ̀ máa increase ni but àyà gbogbo yín já ọ̀lẹ ní gbogbo yín ọ̀lẹ ní gbogbo yín à ń wá kinní kan kílẹ̀ ń wá human chain ló ń pè òun eléyìí ṣẹlẹ̀ ní 1989 ẹ wo èrò bó ṣe dúró sórí títì wọ́n line up the whole of the road wọ́n line up ni let me move this on the 26th lágbára Ọlọ́run wọ́n máa ṣe protest ní Paris ẹlòmíì ní Ìgbòho ni mí ẹ ṣe protest nílùú yín ibi tí Benin embassy wà ẹ ṣe Ìgbòho ni mí but ẹ jáde àwọn tó tún wá náà fẹ́ ṣe protest ní France ẹlòmíì ní ibi tí mo gbé jí o Kóìkì ó wù mí kí n lọ o but ibi tí mo gbé jí o Ìgbòho tó wá sacrifice ààrẹ nǹkan kò ń ṣe pé wọ́n sọ fún mi mo jókòó mo wà ní meeting tó yẹ pé ohun tó fi hàn pẹ̀ ní láti go into details ní tó fi hàn pẹ̀ ìbí tó bá wọ́n fà ohun ẹ̀mí náà dẹ̀ ní ó dára ká gbà kúlúkà but he said no ó náà wọ̀n lọ ó náà Yorùbá nation ló dúró dé lórí ó náà èyí àfihàn pa àwọn sí bíbá ẹni ẹ mọ iye èèyàn tó ti rán lọ sí Benin Republic ni ẹ mọ iye èèyàn tó ti rán lọ sí Benin Republic ni pé kó ṣàtẹ̀ tọwọ́ bọ̀wé yẹn kó máa lọ
kó gba freedom ẹ̀. Àwa ní freedom nísìn ẹ̀ ń dúró dè Ìgbòho kẹ́ tó jáde sórí títì. À ń dúró dè tó máa lead wa. Ta ló fẹ́ lead yín? Ta ló fẹ́ lead yín? Ta lẹ̀ ń dúró dè kó lead yín? Ta lẹ̀ ń dúró dè? Ta lẹ fẹ́ kó jáde kó wá lead yín? Koiki ni kó wá lead yín. Why should I come and lead you? Àmọ́ leader ni o. Ẹlòmíràn nítorí pé tó bá mú wa. Nítorí pé ẹ sì fi sọ́kàn ọ̀rọ̀ yín pé wọ́n fẹ́ mú yín. Kí ló jẹ́ kó fẹ́ mú yín? Èèyàn 500,000 jáde ní Ọ̀yọ́ state. Ta ló fẹ́ mú? Ibo ló fẹ́ mú lọ? PC wo ló fẹ́ mú lọ? DSS office wo ló fẹ́ mú lọ? Ẹ wo human chain òun lẹ̀ ń rí. This happened on August 23rd, 1989. About 2 million people from Latvia, Lastonia, Lithuania formed a human chain that united all the three countries to show the world. Wọ́n sọ fún àgbáyé, àwa ìtí sọ fún àgbáyé pa fẹ́ lọ, eré la ṣe ń ṣe. Àbá ṣe Zoom meeting dọ́là. Gbogbo àwọn organization àbá máa ṣe Zoom meeting dọ́là. Ẹni Koiki ló sọ bẹ́ẹ̀, gbogbo àgúgbó sọ. Ẹ tó bá dẹ̀ kọ́kọ́ jáde sí mi pé ní tí mò ń sọ yẹn, irọ́ kí ló sì sọ bẹ́ẹ̀. Wọ́n bá ṣe Zoom meeting dọ́là. Ìyẹn kọ́ ló máa fún wa ní Yorùbá nation. Eré ọwọ́ la ṣe ń ṣe. Human chain lélẹ̀ ní 1989. Àní káwọn èèyàn jáde ní London. Èèyàn 10 jáde. Àwọn ìyá wa ń jáde láti July 1st. Ẹlòmíràn náà ń lọ síbi iṣẹ́. Nígbà tó bá di gbìgbà lọ́hùn nísàlẹ̀ lọ́hùn. Bí àìní jáde nígbà yẹn wá protest torí àwọn èèyàn yín tó ń pa nínú ilé. Ṣèbí torí pé ẹ wo woman tó kidnap yẹn tí mo sọ. Ìyá wa tó kidnap yẹn. Ṣé mo lè rí picture wọn? Wọ́n ní kọ́ lọ mú wọ́n ti ní 4.5 million. Fúlàní náà wọ́n gba 4.5 million. 4.5 million Fúlàní náà wọ́n fẹ́. Let me show you, see I can bring a picture out. 4.5 million ni wọ́n ti ọ̀nàkọ̀ ẹ̀ ti ta every garden thing lọ́kọ̀ yẹn ti ta. Ó ti ta gbogbo mọ́tò, ta gbogbo nǹkan. Wọ́n ti raise 4.5 million. Àlàyé yẹn pè mí lánàá. Ó ní ẹ̀gbọ́n mi Koiki àwọn ọmọ àríro ilé ìríkẹ́. Àwọn ti raise 4.5. Wọ́n tẹ̀ tí wọ́n make any contact wọn nísìn. So they don't even know what the situation is. Ṣérú life ta fẹ́ wà nìyẹn ni adé ń sọ fún yẹn àwọn kan ní ẹ̀ka máa fàágùn. Ìjọba fẹ́ fàágùn. For how long must we stay in this nonsense country? Endrode talent endrode kó wá rescue yín. Àwa la máa rescue ara wa. Àwọn politicians ready láti rescue wa. Àwa mo ti rí picture yà wá yẹn. 4.5 million naira have been raised. But the terrorists say they don't want 4.5 million. They want 100 million. What he raised 4.5 million cash. Cash tó ní any traces. Káwọn èèyàn jáde labroad jáde. Kó jáde Nàìjíríà jáde. Tó nígbà tí ISIS tó bá wọlé tó bẹ̀rẹ̀ sí destroy everything. Bí a nígbà yẹn jáde. Let's come back. Bàbá ìdẹ́ ti sọ̀rọ̀. Mo wá bí tó ti sọ̀rọ̀ lẹ́ǹkan ní ẹ̀mí sọ̀rọ̀. Once again, I greet everybody. Kọ̀ǹṣọ́bádìá ni mo wá o. Ìdíjẹ́ ti lọ sí sálẹ̀ ni. Mọ̀mẹ́ntẹ́ ń dúró dè. Ta là ń dúró dè gan-an? Ta là ń dúró dè? À ń dúró dè UN. Oh my God. Ọmọ Yorùbá. À ń dúró dè United Nations. Bá a máa ṣe analysis títí di thy kingdom come. Yorùbá nation. Bá a ṣe máa sọ náà ni. Kí ló sàn sórí WhatsApp? Ta ló ní kí n check WhatsApp? Kí ló wà lórí WhatsApp? Kíní kàn mí pẹ́ tí FCC bá arrest kọ́ arrest kíní kàn mí pẹ́ lẹ́nu kọ́ arrest wọn. Kọ́ máa arrest wọn mọ́ òkè sójà rè ọmọ mi. Wọ́n arrest EFCC arrest 26 internet fraudsters. Wọ́n pẹ́ kọ́ tó arrest wọn. Nígbà tí wọ́n ń kọ́ wá sọ̀rọ̀ Yorùbá nation káwọn ọmọ ẹ̀dá sí ǹjẹ́ wọ́n dá sí? Wọ́n dá sí náà. Okay, Ìlọrí is one of the formidable journalists that established Tell magazine that was in the forefront of campaign against the military dictatorship of Sani Abacha. He was a senior staff writer. Okay. Yeah, wọ́n mention Newswatch nínú interview yẹn náà. Àwọn ọmọkùnrin ni wọ́n send sí mi pé wọ́n ṣe internet fraud.
Ó dá fún wọn bẹ́ẹ̀ náà kó túbọ̀ máa ṣe internet fraud. Okay, bí a kì í kọ share ó wà lórí timeline wa kó túbọ̀ wà níbẹ̀. Ẹ̀gbọ́n kan tí bàbá yìí sọ. Now, you see, you Obina, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. So what we are doing now is àwa là ń complain. Àfìgbà Yoruba nation, àwa ń complain. Don't wait for my generation to come and do it for you. Don't wait for the generation of Baba Fenifere to come and do anything. This man have done their own. They've done their own best. And they are already, even those that are behind working with them. Because they have a selected of team. But as long as they're still talking about, this restructure Nigeria, who is going to listen to them? The politician, the Yoruba politician, don't respect them. You think Sanwo-Olu respect Baba Adebanjo? You think that Papiolu respect them? They don't respect them. They don't give a talks about all these men. And olórí burúkú àwọn politician don't respect àwọn bàbá wa yẹn. Ìbára tẹ respect wọn. Everyone politician respect wọn. Wọ́n tún tọ́ sí wọn lójú ni now. They don't respect them. So if they don't respect them, so why can they be saying that they want to keep a restructure that even the governors and their cronies underneath them don't respect them? Well, respect one now. Human chain. This is a human chain that occurred in 1989. Ọmọtọ́bí ní 1989 nílùú yẹn nísìn. Ó ti ní better opportunity ju ọ̀dẹ̀ ìwọ tó wà Nàìjíríà lọ́tọ́ tó bí ní 1989. Ọmọ 1989 tó ìtẹ̀mọ́ bí tó wà. Àwọn Ọbásanjọ́ ti ṣe ń tọ́fẹ́ ṣe ó tó wà ókè bó ṣe wà yẹn tó máa fi kú á máa gbádùn ayé ẹ̀ ni. Ìyẹn làwọn Androde Ọbásanjọ́ ò lè Androde. Àwa la máa gbé gbèsè pé a fẹ́ lọ. Àwa la máa gbé gbèsè. Àfi tó bá ipá àfẹ́ lọ. Mo ṣe sọ bá lọ máa gbọ́ ẹni tó mú ẹ̀dùn jù láàrin gbogbo wa. Eré pálá ń ṣe tẹ́ntẹ́. Mo láìkì bí Kóìkì ṣe máa ń sọ̀rọ̀. Akíkanjú ni ó mú ọ̀rọ̀ sọ. Ìyẹn máa gba Yorùbá nation. Bá mọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀la kò gba Yorùbá nation. A ní kí gbogbo wa ká kọ́wọ́ papọ̀ ká ṣe human chain ká jáde in the numbers. Ṣe fi pé nígbà táwọn eléyìí ṣe kínní àgbáyé ò mọ̀ ni technology ò tẹ̀ tí ìdá tó yẹn nígbà yẹn. We are talking about technology that is better now. Ṣe ní tẹ́fẹ́ sọ àwà lórí ètò mo ṣe ń disconnect yẹn rẹ̀ tó ń pè. Má bínú ọkọ mi. Ok, yá mi. Má bínú àdúrà gbà. Àmì mà. Láti Èkó mo ti ń pè láti Nàìjíríà. Go ahead, mommy. Tó bá ṣe tán kò pè mí. All right, ma. Tó bá ṣe tán kò pè mí yẹn lọ́wọ́. All right, ma. All right. Ó dá ọkọ mi. All right, mommy. Come on, save number. Because mo dẹ̀ fi fóònù yẹn mo fi ń ṣe communication in background. Ẹ má bínú. Save number wọn. Ẹ mo ní a lot of mommy tó pọ̀. Ní kí n bá bí a. Bá ti wà lórí ìjókòó báyìí fáyà ni. But kò yẹ kó ló máa gba Yorùbá nation. Fáyà tó máa gba Yorùbá nation ni pé gbogbo akarọ́ síta. Kóìkì máa pa mí o. Ìwọ tẹ́ fi ń pa tọ́ ti pa tẹ́lẹ̀. Lóúnjẹ tá máa jẹ o. Mo ti gbọ́. Oúnjẹ tó jẹ tẹ́lẹ̀ náà dà. Tí gbogbo ẹ bá dàrú gbígbàgbà. Kíákíá ni gbogbo àgbáyé máa dá sí. Kí ló ń pè ní self determination? Ẹ ká tún lọ wá mí nínú ẹ̀dá. Self determination. Ẹlòmíì ò tẹ̀ mọ́ mí nínú. Kí là ń jà fún gan? Kí là ń fẹ́? Self determination. Kí là ń jà? Self determination. The process by which a country determines its own statehood and form its own government. Ìtàn jà fún nìyẹn. Self determination. Ètò tó máa wà fáwa nìkan lórí ilẹ̀ wa ṣé gọ́ọ̀mẹ̀ntì ní tó fọ́ọ̀mù nísìn? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ní gbogbo ìtọ́ fọ́ọ̀mù táwọn olè politician yín left and right? Mo rí Yáyì olè burúkú bàbá 419
Yayi yẹn 419 ní gbogbo wọn wọn náà donate fún Lagos State wọ́n fi owó àbúṣàbù lálejò ẹ̀yin ọ̀tẹ̀ ẹ̀yin mùgùmù ẹ̀ ń tẹ̀lé wọn ẹ̀ ń tẹ̀lé àwọn tó yẹ pé owó gidi tó ti jí tó yẹ pé wọ́n ò lè ná tán kan sẹ̀ tó máa fi kú but they just want to be there àwọn ni ẹ sọ fún Yayi ẹ sọ fún gbogbo wọn kó túbọ̀ lọ gba ọlọ́pàá tó pọ̀ dáadáa kó máa tẹ̀lé wọn kiri tó bá yàwọ̀ ní títì lọ́mọ́ nígbà tá a bá fọ́n síta tá a fọ́n sí gbòòrò títì tá a bá fọ́n sí gbòòrò títì tí mọ́tò Yayi gan lọ anywhere tí mọ́tò gọ́vnà Sanwó-Olú gan lọ anywhere tá a block gbogbo títì ní alámáṣe sọ pé a fẹ́ gba self-determination. if not eré ọwọ́ là ń ṣe if not àwọn tó máa bá yín gbà lélẹ̀ ISIS ẹ̀mọ̀ tó ń pè bẹ́ẹ̀ mo kàn lọ wo news wọn again the bitterness taste of home former ISIS wife returned to Kazakhstan headline kan nìyẹn ẹ wo ohun tó kọ sí bíbá concern over civilian death United Nations spokesman welcome any success against ISIS terrorist group 3rd of February lélẹ̀ ìṣẹ̀lẹ̀ ẹ máa fi ISIS ṣeré ẹ̀yin fi ISIS lẹ́fí ṣeré ẹ̀ mọ̀ ohun tó ń pè bẹ́ẹ̀ ẹ bá mọ ohun tó ń pè bẹ́ẹ̀ ni ẹ já gbọ́ fídíò yìí díẹ̀. Okay. Good afternoon, everyone. First off, we have an update on Tuesday's attack in the province of Ituri in the Democratic Republic of the Congo. UN peacekeepers are continuing to conduct robust patrols in the area. They've also reinforced a temporary operating base in the area with troops from Bunia. These additional troops will focus on providing security around the Savo site for displaced people, the one attacked earlier this week. Ẹ máa tán pè ní display people àwọn tó ti lé kúrò lórí ilẹ̀ wọn. Ẹ jẹ́ ká tètè bọ́ síta nísìn kó tètè rí wa dàn pé kí ISIS lé wa kúrò lórí ilẹ̀ kí UN wa máa sọ wá di statistics kí ọ̀kan máa ti pè àtìgbà pè alàgbà tó ń pè yẹn ẹ jọ. Ẹ ó bẹ́tà ká tètè fọ́n síta ká tètè jáde ká fi gbogbo ọ̀rọ̀ Afẹ́nifẹ́re sílẹ̀ ọ̀rọ̀ Yorùbá World Congress Yorùbá ìlànà kí gbogbo àwa ọmọ ọ̀dọ́ ká tètè ya fọ́n síta torí pé ISIS bá dé wá lé ẹlòmíì kúrò lórí ilẹ̀ wọ́n máa ba heritage site jẹ́ ṣé kòkó house lẹ́sìn rí yẹn wọ́n máa gbé wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọ̀kíà ISIS lẹ́ fi ṣeré ó bẹ́tà káwa tètè jáde síta nísìn ká káwọ́ sókè ká máa ná aṣọ white okay bẹ́ẹ̀ gbà wá o àṣẹ Nàìjíríà yìí mọ́ o ISIS ti wọlé o ìlú yóò jẹ́ wa lọ́rùn o ká jáde in the numbers ẹ̀ ń lẹ̀ ń bọ̀ ẹ̀ ń bá bìnrin sùn ẹ̀ ń gbé mọ́ ẹ̀ ń jèkó mọ́ ISIS bá dé Ọlọ́run jẹ́ lè rí gbogbo ẹ̀ ṣe mọ́ ẹ̀ mọ́ tó ń pè ní ISIS UN gan ń bẹ̀rù wọn kí ló ń jẹ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò lè kápá wọn ó bẹ́tà ká tètè fọ́ sí gbòòrò nísìn ká tètè gba self-determination wọn ká tètè dá dúró. Yesterday, the UN mission mobilized 2 helicopters to facilitate the medical evacuation to Bunia of 19 wounded civilians. Bó ṣe máa fi wá sọ̀rọ̀ tó bá yá nìyẹn àwọn ilé ẹ̀rọ pọ́n ilé máa kí ló ń alàgbà yìí mo wà lórí program náà. Bá ṣe ń kọ́ tí wọ́n lọ ń pè mo wà lórí program náà ibẹ̀ mọ̀ pé mo wà lórí program. Mo ń gbọ́ yín. Ẹ má ti dá sí ẹ má bínú. Humanitarian workers provided medical supplies. Ẹ kọ́kọ́ gbọ́n tá à ń sọ náà. MONUSCO, the UN mission, is also telling us that they have maintained communication with the military governor of the province of Ituri to discuss security arrangements and an increased presence of national security forces. The mission also engaged with the territorial administrator and key stakeholders at the local and provincial levels, including leaders of the Hema and Lendu communities, to urge them to intervene to de-escalate tensions and prevent an increase of communal violence in the Jugo territory, where the Savo IDP site is located. In a separate statement, the UN Refugee Agency and the International Organization for Migration expressed their horror at Tuesday's attack. IOM and UNHCR teams in Ituri are coordinating with other humanitarian actors to scale up the emergency response. The site, which is managed by UNHCR and partner Caritas, hosted more than 20,000 displaced people, including more than 13,000 children.
No. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ kankan báyìí pé ń lọ báyìí pé UN ṣe àwọn program báyìí ẹ mọ̀ pé torí pé Yorùbá nation tá à ń ṣe bí àdìlẹ̀ máa fi gbọ́ fẹ́ lómi sọ lórí program wọn báyìí gbogbo ẹnu kọ́ mu gbogbo pé mo fi ṣeré ẹ̀mọ́ tó ń pè ní UN ẹ̀mọ́ tó ń pè ní ẹ̀mọ́ tó ń pè UN ò kíá UN yẹn làwọn lọ ń bá nísìn pé kọ́ gbà wá UN tẹ́ pé wọ́n ń dúró fún emergency kò ṣẹlẹ̀ ní kọ́ máa kó èèyàn wá kọ́ máa kán yí o wá mo rí yín bẹ̀ yá mi gbé lékè oh my God. Tẹ bá mọ̀ ẹ má ti pè náà àìtí ní kẹ pè bàbá mi má tẹ̀ ń ṣe ara jèjì ẹ̀ hàn pé bẹ́ẹ̀ ṣe ń pè yẹn mo fi fóònù yẹn mọ́nítọ̀ kankan ni ẹ bá dẹ̀ ń pè yẹn ó ń distract mi tásìkò bá tó gbogbo yín ọ̀rẹ́ máa pẹ́ ṣe sùúrù mo mọ̀ pé yìí tẹ wà ń lé pé sometimes fóònù yín gbogbo ẹ̀ oh my God I pity my people. Mọ̀ tó ń pè ní ISIS ẹ̀rẹ̀fà ISIS máa ma béèrè 1 million kí ni kò ISIS á gé yín lórí dànù ni kí ni kò ISIS ò ń béèrè owó lọ́wọ́ yan they are well funded ní ISIS well funded ẹja gbọ́ díẹ̀ sí. Many of the site's residents have fled to Bule Town, 3 kilometers. Àwọn èèyàn ti fled 3 kilometers bẹ́ẹ̀ ṣe máa sá lọ sí Benin kò ní gbà yín ẹ tún máa lọ sí tó ẹlòmíràn rìn dé Togo kẹ tó dúró à ń bẹ̀ yín nísìnyí pé ká tètè jáde nísìnyí ká pariwo síta ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ nígbà tó bá ṣẹlẹ̀ ẹ sáré dé Togo ẹ nígbà pàtẹ́ máa dé Togo. Ẹ rò pé UN máa dá sí àwọn máa dúró fún crisis yẹn ni bó ṣe máa fi wá ṣe security resolution security talking ẹ̀gbọ́n àwọn kíá nípa tó ń bọ̀ ni àwọn à ń sọ fún yín pé ká tètè fọwọ́ ṣe àti ìmọ̀ tó máa lead wa ó dá èmi ni mo ń bọ̀ wá lead yín. The Secretary General arrived earlier today in Beijing, where he will be attending the opening ceremony of the Winter Olympics tomorrow. He will deliver a video message at the opening of the Olympic ceremony, which we will share with you under embargo later this evening. As you know, while in Beijing, he will also meet with the President of the International Olympic Committee, Thomas Bach, and Chinese authorities. The Secretary General is expected to be back in New York on Sunday, the 6th of February. Today, the Deputy Secretary General, Amina Mohammed, will travel to Dublin, Ireland, to deliver on Friday the Carmichael Lecture at the Royal College of Surgeons in Ireland. She will also meet with national authorities. On Friday afternoon, she will proceed to Addis Ababa, Ethiopia, to attend, on behalf of the Secretary General, the 35th and ordinary session of the Assembly of the African Union. She will also visit some regions of the country and meet with senior officials. Is that one woman here, Amina, or the Deputy United Nations General Secretary of the government of Ethiopia, the UN country team, members of the diplomatic community, and other stakeholders. The Deputy Secretary General will return to New York on the 9th of February. The head of the UN Office for West Africa and the Sahel, Mohamed Salah Anandif, was in Ghana today to take part in the Economic Community of West African States Extraordinary Summit of Heads of State and Government on the political situation in Burkina Faso, Mali, and Guinea. In his remarks, Mr. Anandif reaffirmed our support to ECOWAS's efforts to help these 3 countries. Turning to the situation in Burkina Faso, he stressed the importance of coordinating efforts by ECOWAS, the African Union, and the UN to ensure a swift transition. On Guinea, Mr. Anandif encouraged the transition authorities to ensure a peaceful and inclusive transition. Our humanitarian colleagues tell us that we and our partners are stepping up our support in the wake of Tropical Storm Ana, which led to destruction. I'm going to leave that. Let's come back again. These are just the headline. Lórí ọ̀rọ̀ ISIS in the last couple this month, Syria, 700 child detainees held in prison under siege. 4 days. January 25th, last year, 4 days after ISIS terrorists launched apparently coordinated attacks on a large prison in the northeast in Syria in a bid to free a fighter detained there. The UN Human Rights Office, OHCHR, described the still unfolding situation on Tuesday as deeply troubling. ISIS.
ISIS. We're talking about to get out of Nigeria now before ISIS become the next. Checkbon what ISIS or ISIS condemnation for Syria, condemnation for ISIS detention center attack. Let's come back here. ISIS survivor can be assured of international support. So ìlú wọn ní sí ibi àtọ́ bá ti ṣe léṣe ní Nàìjíríà tó bá láǹfààní àti dé Europe wàá fún ẹ ní support. Survivors, this was December last year. Survivors of genocide and other atrocities committed by ISIS fighters kò tún ṣe ní Syria lélẹ̀ ní Iraq. Kí ni Iraq under Global Terrorism Index? Àwọn ní number 2, Nigeria ní number 3. Òun lẹ̀ ń wò yìí. Òun ní níbí báyìí. Afghanistan ní number 1. So that kẹ́ lè máa correlate, kẹ́ lè máa join it together. Survivors of the genocide and other atrocities committed by the ISIS fighters in Iraq should rest assured that the international community supports them. That is the message from the Christian Richard, head of UNITED, the special UN team investigating these crimes, who spoke to UN News Abdulmona Makki prior to briefing of the Security Council. While we are telling them that all this atrocity, all this crime is happening on our ground, people are just not worried. People are not interested because these are not the kind of conversation that sells in the market. But when the time comes, we will remind everybody that ẹ ti gbàgbé pé mo fi ṣe show, ẹ ti gbàgbé pé mo sọ̀rọ̀ lé lórí ISIS, àmà díjú ISIS máa wọlé. Yorùbá nation táwọn fight tábà tètè jára wa kúrò nínú Nàìjíríà àti ISIS òkúkú dẹni tó jẹ́ Yorùbá mọ̀, kò dẹni tó jẹ́ Igbo mọ̀, kò dẹni tó dá anybody mọ̀. Everybody ló máa wà affected. That is what we don't understand. Let's see if we get more story under ISIS. Turning point reached for survivor of ISIS crimes in Iraq, according to Security Council. The international community has reached a turning point in pursuing justice for atrocities committed by ISIS terrorist group in Iraq, according to the new head of special investigation. Shefe Ekowa sọ ọ̀dọ̀ wa di punching bag. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi mo rí mẹ́sẹ̀ pẹ̀tẹ́ wá nísìnyí. Shefe Ekowa sọ the punching bag when we are saying that the country is not going to work. Okay, there's some kind of headline that have just touched me now. Obasanjo says no one can fix Nigeria. Ó mọ̀ Obasanjo. Ó mọ̀ pé àwọn Nàìjíríà tí gbogbo wọn ti jẹ níjẹkújẹ tó ti bà ayé Nàìjíríà jẹ́. Àwọn Nigerians tó wà ń bẹ̀ gan sef ayé wọn ti rún jẹ́gẹ́jẹ́gẹ́. Ayé wọn rún jẹ́gẹ́jẹ́gẹ́ ni wọ́n ń gé orí èèyàn, ló ń gé ọyànyàn. Làwọn ọmọ kékeré ń jalè, ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi máa ṣe átíkù yẹn nísìn. Court now try ISIS crimes which rip at the soul of humanity. This was in May last year. Ó dà fáwọn èèyàn tẹ̀ understand tó ń pè ní ISIS. Ó dà bẹ́ẹ̀ ni they are living fake lives. Ó dà fáwọn èèyàn ẹ̀kan rò pé àrà ISIS yẹn wọ́n sọ pé wọ́n ti wà lórílẹ̀ èdè wa. Ibo ni headline yẹn wà náà. Okay, kí ló àwọn olóń pè bẹ́ẹ̀ a máa wá sí mínì ní foreign terrorist fighters. Àwọn máa ń lọ kódà àwọn ọmọ Britain kọ̀ọ̀kan lọ kúrò, àwọn ọmọ British not Britain. They left UK with all their British passports. Wọ́n lọ ń jà on behalf of ISIS. Do you understand that? Àwọn máa ń pèèyàn káàkiri gbogbo àgbáyé ni. We'll come back there in a minute. Tó wá fi pè bí a passport máa help ẹ irọ́ ló pa. Sórí gbogbo ẹ̀ red ni. O need visa láti lọ sí gbogbo ìlú yẹn. Red ni. Ó pọ́n bí ẹ̀jẹ̀ ni. Kódà Afghanistan gan ni a máa need visa ká tó wá sí ìlú àwọn. Can you imagine Afghanistan that remain number 1 according to the Global Terrorism Index is telling Nigerians that you will need a visa. Afghanistan is telling Nigerians that you need a visa before you come to their country. Oh my God. I pity my people. Ẹ̀gbọ́n kọ̀tẹ́lì náà sọ níbí báyìí. Before we now go to àwọn ogun náà ń pè ní terrorists. The outgoing head of United Nations team investigating crimes committed by ISIS terror network in Iraq was in New York this week, in May last year, to give his final report to the Security Council. Wọ́n confirm àwọn agbá bọ́ọ̀lù. Gbogbo àwọn ilé ìnísìn wọn mẹ́kọ̀ọ́ owó ni òṣèré orí ẹ̀ bó ṣe dán pápá yìí.
owó security owó UN ló ń jẹ bó ṣe wà yẹn o because bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn ó máa wà lórí first class hotel tó máa dé sí oúnjẹ tó máa jẹ gbogbo ẹ̀ pátápátá UN ló máa sponsor ẹ̀ but tá a bá ní kẹ́ sponsor Koiki nísìn ó tuntun bẹ̀rẹ̀ sí béèrè owó iná ṣáá ni àbí nǹkan tẹ́ máa sọ fún mi okay no problem ISIS àwọn fi wọ́n ṣeré so again ISIS crime against Yazidis constitute genocide àwọn olóńpè ní Yazidis àwọn ìkan náà tó jẹ́ bí okay ó ṣì ní àwọn olóńpè ní Yazidis àwọn náà wọ́n máa dàbí bí ẹ̀yà Yorùbá ní but on their own ethnic groups ẹ jẹ́ ká lọ wá wọn àwọn olóńpè bẹ́ẹ̀ Yazidis or Yazidis are Kumajin speaking endogamous minority group who are indigenous to Kurdistan, a geographical region in the Western Asia that include part of Iraq, Syria, Turkey, and Iran. Gbogbo population wọn, they are between in Iraq, well, Jubia be between 500 to 700,000, but in Australia, probably about 2,700. So they're not big, ethnic groups, but wọ́n deal pẹ̀lú wọn, wọ́n deal pẹ̀lú àwọn àtẹ́bí pé. Wọ́n dì pẹ̀lú wa débi pé ẹ rò pé in tí mò ń sọ yìí ó jù bẹ́ẹ̀ lọ ni ẹ lè máa sọ pé kò ní ṣẹṣẹ kò ní ṣẹlẹ̀ Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ èmi náà bẹ̀ Ọlọ́run kó má ṣẹlẹ̀ ni but Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá àwa la máa ṣe the right thing so let's come back to what the news story says about them. ISIS ọ̀rọ̀ ISIS yẹn náà la ṣe ń sọ̀rọ̀ àìtí kúrò lẹ́nu wọn a crimes against Yorùbá ṣé òun lè fẹ́ kọ́ máa fi ṣe headline àti ń sọ̀rọ̀ Fúlàní àìtí kúrò ní àìtí ìbọnú ẹ̀ ISIS àwọn máa ń pè àwọn èèyàn all over the world kọ́ wá jà on their behalf owó burúkú wà lọ́wọ́ wọn multi-billion dollars ló wà lọ́wọ́ wọn kó n ṣòwò kékeré and they fly like normal people machine tó máa fi bá yín jà ní tó máa fi bá yín jà ó ti wà nílùú yẹn ọmọ Britain lè kúrò ní UK kó máa bọ̀ Nàìjíríà kó wá jà on their behalf kò ní láti gbé meeting dáadé ó lóòkè tó máa ti dé bẹ̀ contact tó máa fún ní information ibi tó wà ó wà bẹ́ẹ̀ ṣé ẹ̀yin nílùú ìlú Nigeria that is wide open ẹ máa lọ gbọ́ zazu ní kẹ́ máa lọ gbọ́ o zazu ẹ̀yin tẹ́ wà ń lé zazu orí kẹ́ máa lọ gbọ́ ká má tètè ṣe ta fẹ́ ṣe ẹ rò pé 3 years 4 years ṣe rò pé Sanwó-Olú ó lè kọ́ bọ́ ISIS ṣe rò pé Mákindé lè kọ́ Mákindé tó lè stop kí ló ń pè Mákindé tó lè stop auxiliary ṣáwọn tó lè stop àwọn criminal tó wà nílé ló máa stop ISIS. I pity my Yoruba people. In his final briefing to Ambassador Karim Khan, the special advisor and the head of the team known as UNITED reported that investigators have reached a landmark moment in their work. Wọ́n máa fi wá ṣe statistics, wọ́n máa fi wá ṣe oríṣiríṣi. Wọ́n ó dà wọ́n ti gbàgbé wọ́n ti wá ọmọ ISIS tó ṣe 9/11 wọ́n ti gbàgbé ISIS tó lọ tó gbé Twin Tower wá sílẹ̀. Ẹ máa náà gbọ́ ẹ máa sọ pé ẹ̀mọ́ kankan nípẹ́ o. Ká máa dúró de United Nations òun ló máa wá fún wa ní referendum wọ́n ń bọ̀ wá fún yín lóòótọ́ wọ́n ti wá fún wa tán wọ́n ti fún wa tán. Ṣé ọ̀rọ̀ tó sọ lélẹ̀ from horror in Iraq to a new dawn eléyìí ráyè dé Switzerland ẹ̀bí aláwọn èèyàn kankan tó máa sá lọ so wọ́n máa gbé better life but àwọn tó kù á wà níbi tí ìyà máa jẹ wọ́n. So anyway, let me leave that. You can go and read more about ISIS. But what is this global terrorist? Àwọn ló ń pè bẹ́ẹ̀ foreign terrorist fighters. A foreign terrorist fighter known as FTS ẹ máa gbọ́ o jẹ́ bá yín bless okay ẹ rò pé eré là ń ṣe tá a bá ń sọ̀rọ̀ ẹ̀yàn pọ̀rọ̀ yàn kúkú níta nígbà tó ń ṣe zazu ni mò ń fi sọ̀rọ̀. Foreign terrorist fighters travel to conflict zone ẹ máa gbọ́ to engage in terrorist acts and now I'm a British citizen with British ẹ lè rò pé lọ́nà mọ̀ ń pa ẹjẹ́ ń lọ Google ẹ̀ jáde British citizen kódà pẹ̀lú àwọn obìnrin ìkan tẹ̀ padà wá ní sàn ṣe bá gọ́ọ̀mẹ̀ntì fún ọ fẹ́ withdraw pálí ẹ̀ British citizen travelling to ISIS war zone. UK action to combat Daesh. UK government lele
but ẹ jẹ́ n lọ wo news àwọn pépà wọn máa fún mi lóríṣiríṣi. UK abandoning ISIS affiliated British families in Syria. Àwọn tó lọ síbẹ̀ láti lọ jà àwọn gbéra pẹ̀lú British passport wọn wọ́n ra ticket wọn náà ń lọ jà fún ẹ̀sìn mùsùlùmí. Bọ̀ nearly one leg ISIS chief brigade British citizen traveling in your war zone yakuro traveling to ISIS. Britain won't take alleged ex-ISIS member Jack Lead back, so his last hope is Canada. Ele not travel oloja. Jihadist thoughts twin case could prove local. ISIS was the then at the height of his power and running a caliphate in Syria. At least Mutirele. There's another one. A 21-year-old woman of Bangladesh descent who was stripped of her British citizen after traveling to Syria. Ọmọ Britain. Ó kúrò ní British. Adé láwọn ọmọ Yorùbá tó yẹ kó wọ̀ fún níwèé nísìn ọ̀dẹ̀. Ó tún support wọn Nàìjíríà. Ọ̀pọ̀ ní UK bíbá yìí. Ó náà support wọn Nàìjíríà. Torí pé ó sì há sáàrin UK. Wọ̀ fún níwèé o. Àwọn tó ní British passport. Kéèyàn ní British passport. Fine girl báyìí. Fine girl. Ó wá gbéra Shamima Bagun and the conditionality of British citizen. The decision to revoke Bagun citizenship demonstrates how radicalized bodies are always in limbo state in Britain. On February 26, United Kingdom highest court ruled Shamima Bagun, a 21-year-old woman of Bangladesh descent who was stripped of her British citizen after traveling to Syria. Ó gbéra láti UK, ó lọ Syria láti lọ ṣe kíni, láti lọ fún wọn ní oúnjẹ, láti lọ dáná fún wọn, wọ́n bá sùn, wọ́n ṣe oríṣiríṣi, ó lọ join ISIS. Oh my Lord. I don't think àwọn aráalé understand the term bọ̀. ISIS lè ń bá ṣeré báyìí. ISIS. Wọ́n ní should not be allowed to return to the country to challenge the decision. The ruling made headlines across the world as millions have been following Bagun's tragic story closely since she ran away from her East London home at the age of 15. Ó travel lọ sí Syria with two of her friends. It also brought to the surface the anxiety long felt by members of my community, the British Bangladesh. Kò ṣe òun nìkan. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bí a ti bá ka story lọ mo lè pick the next. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. They kept going. Eléyìí sì fẹ́ padà nísìn, ó ti sú. But kéèyàn gbéra lọ jà, ó lọ jà fún ISIS. Ìyẹn ló ṣe ń pè wọ́n ní, they call them, tẹ bá wá sí bíbá, they call them foreign terrorist fighters. Àwọn máa ra ticket, wàá lọ sí ìlú tó ti ń jà, wàá dẹ̀ support wọn. Ìmí á lọ lo knowledge láti fi support àwọn ISIS yẹn. Ẹ mọ̀ pọ́rọ̀ yìí ò ní tà, eléyìí ò ní tà, eléyìí ò ní tà, but tó bá bẹ̀rẹ̀ wàhálà wọn nísàlẹ̀, àmàbàṣe máa sọ náà lélẹ̀. Foreign terrorist fighters travel to conflict zone to engage in what they call a terrorist act. The persuasive use of propaganda by Islamic State of Iraq and the Levant, ISIL, led to unprecedented flow of volunteers from countries from around the world to live under the rule of the terrorist group. This includes not only men, but also women and their families. In 2015, ẹ máa gbọ́ o, láti sọ fún yín pé UK ni mo gbé gbogbo tí mo ẹ mọ̀ pé mi follow gbogbo news yẹn dáadáa kó tó ètò ìdígbà bẹ̀rẹ̀ Yorùbá nation. So ó ní easy fẹ́ mi láti integrate ọ̀rọ̀ Yorùbá nation yìí sáwọn nǹkan tá à ń sọ yìí because already indication says if you look at where Nigeria stand in global terrorism, àwa ni number 3 and it's not dropping down anytime soon. And the longer we are in Nigeria, the more this your passport. Torí passport tó gbójúlé yìí is valueless. Gbogbo ibi tó ń wò yẹn Afghanistan gan ni o máa gba visa kó tó wọ̀ lóhùn red kó tó lọ sílùú yìí. So as we continue with the conversation right here, remember we're still looking for this our mother 4.5 million ti ready àwọn yẹn náà wọ́n gba 4.5 million ó náà wọ́n gba 4. Ọlọ́run mọ̀ tó ti máa ṣe fún ìyá yìí nísìn. She's been there now almost a week ni mo ti wà wẹ́ mo ṣe bá family ẹni tó wà involved sọ̀rọ̀ lánàá wọn náà ti ta gbogbo oríṣiríṣi nǹkan lọ́ ti ta
láti fi raise 4.5 èèyàn mélòó ló ní 4.5 lákàntì Nàìjíríà láì ṣe politician. And this is where the Yorubas are taking things easy. Àwọn wá ń take it easy. Ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀. Yorùbá ló lọ́gbọ́n jù. Ọgbọ́n tí terrorists ti fi wọlé sí wa lára. In 2015, approximately almost 40,000 individuals from more than 120 countries had traveled to Iraq, Syria, Arab Republic as fighters, and estimated 80% of those migrated láti lọ join ISIS, and they live in the caliphate, creating a combined force with the local Syrians and Iraqis assessed at about 100,000 fighters. In 2017, ISIS has lost most of the territory it occupied in Iraq and Syria. Ẹ mọ̀ pé Russia ló ń support al-Bashar tó wà ní Syria. Òun ni kò tí jẹ́ kó wipe off gbogbo Syria. Al-Bashar ẹ lè mọ̀ mẹ́rin tó ń pè bẹ́ẹ̀ ẹ jẹ́ lọ fún ní picture. Russia ló ń fún ní support. Ọ̀rọ̀ tí mo ń sọ wọ́n ti ń fà tipẹ́. Ẹ mọ̀ pé Syria náà ní al-Bashar. Ẹ jẹ́ lọ wo Syria president. Ẹ mọ̀ pé àwọn náà ní so many historical kìíní gan. So àwọn ISIS yẹn fẹ́ destroy ẹ̀ bọ̀bọ̀ ìtí wà bẹ́ẹ̀ nísìn 56 years old. Wọ́n ti ń ja ogun yẹn bọ̀ nísìn kò ṣe kékeré. Wọ́n fẹ́ wipe gbogbo ìlú yẹn tán ọpẹ́lọpẹ́ Russia tó sì ń fún ní backup. Russia ló sì ń fún ní backup bá a ṣe ń sọ̀rọ̀ dè ní Bashar al-Assad. Àwọn kan náà ló wà behind ISIS o. Àwọn kan náà ni o, àwọn ìlú kan náà ni o, àwọn ló ń support wọn. So tó bá rò pé Nàìjíríà wá gẹ́gẹ́ bí ìlú kan tí wọ́n lè wipe off, wá wipe it off on the surface of the earth. Within a space of no time, wá wipe it off quickly. Bẹ́ẹ̀ ni ọwọ́ bàbá ẹ̀ ló ti dánwó mọ́. But he's been standing his feet láti ìgbà tó ogun yẹn ti bẹ̀rẹ̀. Ogun yẹn dẹ̀ ti lọ for a very long time now. How long is the Syria war? Ten years now, ló ti ń jà. Wọ́n ẹ̀ ti parí ẹ̀. Oh my God. O ṣe send owó sílé. O ní lówó send sílé sáwọn family ẹ̀ mọ̀. Everywhere bá dó máa dàrú rẹpẹtẹ. ISIS lè fi ṣeré. ISIS ò ní fún yín nígbàdùn. Ẹ ní nígbàdùn nínú ìlú yẹn. Ìlú tó bá ti jókòó sí báyìí. Ìlú Nàìjíríà wà lára ìlú tó sọ pé ó máa dúró sínú ẹ̀. The Syrian war that has decimated the country for 10 years now is provoking a regional humanitarian crisis, drawing in actors ranging from United States to Russia, appears to be drawing inexorably to a conclusion. Ẹ jẹ́ ká lọ meaning inexorable yẹn. Torí pé tó bá ti lo àwọn òyìnbó kàkàkà bẹ́ẹ̀ yẹn, ó ní meaning tó wà lábẹ́ ẹ̀. It's never ending. Ẹ jẹ́ lọ pronunciation ẹ̀. Inexorably. In a way that it is impossible to stop or prevent. Tí ISIS ti wá wọlé nísìnyí báwo lẹ ṣe fẹ́ stop ẹ̀? A ní ká fọ́n síta nísìnyí ẹ ṣì ń dúró de Kóìkì ló máa wá lead yín Ìgbòho ló máa wá lead wa. Ẹ jẹ́ ká ISIS túbọ̀ wọlé dáadáa dán. Ẹ jẹ́ kó túbọ̀ establish dáadáa. It will become impossible to stop them. UN akọ̀ máa ní tó máa ṣẹlẹ̀ ni pé ISIS máa wá di ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe máa work. ISIS máa di àwọn ibì kan mú. Àwọn ló máa di territory yẹn mú. Wọ́n lè má di gbogbo Nàìjíríà mú. But territory kan máa wà bẹ́ẹ̀ bí pé UN ò ní lè débẹ̀. America ò ní lè débẹ̀. Wọ́n máa pa wọ́n síbẹ̀ o. But wọ́n máa bímọ wọ́n máa rẹ̀ síbẹ̀. Wọ́n lè máa increase. Àwọn kan dẹ̀ máa penetrate láti fi join wọn. But tẹ wá rí gbogbo àwa ibi tó bá kù tó bá wà open ó máa di war zone because for every time the ISIS máa rán àwọn èèyàn wá kọ́ wá blow bẹ̀. So wọ́n lè wá sínú market nísìnyí wọ́n blow gbogbo ìkíní kan wọn pẹ̀lú èèyàn kú. Èèyàn bá kú kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn. Gbogbo heritage site tó bá jẹ́ important places wọ́n máa ń kọ́ destroy yẹ wọ́n destroy Syria tó ń ṣe kékeré. Ẹ lọ wo Syria nígbà tẹ́ pẹ́ rí ẹlòmíì ọ̀gbọ́n news bàbá Sùwé lẹ̀ ń wò nígbà tí kọ́tẹ̀ torí pé àbẹ̀rẹ̀ Yorùbá nation ẹlòmíì bàbá Sùwé Nollywood lẹ̀ ń wò. Ìtawà ń wò nígbà tí tẹ́mi dé lu ní yẹn for 20 years mo ní mo wà níbà èmi ń follow ogun yẹn ni wọ́n destroy kò ń ṣe kékeré. Ẹ jẹ́ n padà sí ẹ̀yìn díẹ̀ ìbolówà èhun lélẹ̀ náà nísìn CNN lélẹ̀ bẹ́ẹ̀ kúkú believe Kóìkì ẹ̀gbọ́n kan tí CNN sọ sí bíbá. The leader of ISIS died this week,
bí kan ṣe ń kú ìní máa dìde but the terror groups ẹgbọ́n kan tó sọ wọ́n ní wọ́n pa leader wọn kan kò dẹ́ ń ṣe leader kan lọ́ní o wọ́n pa leader kan but the terror group remain a formidable force ẹ mọ̀ tó ń pè nǹkan ní formidable àwọ̀ wà formidable àní káwọn èèyàn jáde nísìnyí wọn náà máa pa wá tá a bá wà formidable ni gbogbo títì pátápátá la máa shut down a máa bọ́ síta tá a máa pariwo tá a máa ké sáwọn àgbáyé lọ́rùn àjókòó sínú ilé wa àfẹ́ kú o mo fẹ́ kú o ISIS bá dé bí a máa kú bí a máa yí ó kù díẹ̀ ẹ̀gbọ́n kan tó sọ sí bíbáyìí CNN ló kọ February 4 ní article yìí by Tim Lister òun gbowó dáadáa CNN sanwó gidi fún bẹ́ẹ̀ náà ṣe ń tọ́jú èmi náà just 2 days after the leader of the ISIS killed himself ó tẹ̀ pa rẹ̀ gan ni bí àgbà tó rí pọ́ fẹ́ pa òun lélẹ̀ just 2 days after the leader of the ISIS killed himself during a US raid kàkà ilẹ̀ ṣú ilẹ̀ ẹ̀rọ ni in a northern Syria yìí náà ni o Syria tó ti ń jagun 10 years nísìn 10 years bẹ́ẹ̀ ni wọ́n fi human shield wọ́n fi ń ṣe terrorism tó bá dípọ̀ wọnú Ìbàdàn wọ́n máa kọ́ àwọn aráàlú sábẹ́ so that wọ́n mọ̀ pé ẹ̀ lè blow àwọn èèyàn mọ́ aráàlú bọ́n ṣe ń operate nìyẹn ẹ̀rọ fún àwọn dàbí ìzọ́ máa ń jíyàn gbé tó máa ní àwọn fẹ́ gba 1,000 àwọn fẹ́ gba 1 million náà àwọn ọmọ máa bá yín gbé pọ̀ àwọn ọmọ máa bá yà yín owó yín sẹ́ni wọ́n máa dáná fún wọn ISIS lè fi ṣeré. Let's come back here bolawa so bá ṣe ń sọ lọ à ń sọ̀rọ̀ nípa ogun yẹn tí ń lọ for how many years nísìn 10 years wọ́n wá pé kinní kan ní inexorably in tó mean pé ogun yẹn ò lè tán láyé in a way that is impossible to stop or prevent. The conflict was led to inexorably to the outbreak of World War I. So in ISIS in fa yẹn ó sì máa fẹ́ di ogun gidi yàtọ̀ sí bó ṣe ránṣẹ́ lọ yìí. So the quicker we do our own to get out, the better. But if you say e no concern you, gbogbo eléyìí tó ń sọ analysis tó ń sọ Koiki yan kan mi, mo ti gbọ́. Eléyìí ló yẹ kó máa kàn wá because these are the reasons why we must leave Nigeria now. Now, not tomorrow, now. So, happy Valentine fẹ́yìntẹ́ ń celebrate o. Ẹ máa náà kí Bọ́lá wà náà. Bọ́lá tí kò tí mọ̀ ká lọ yẹn. A ti sọ̀rọ̀ nípa àwọn ọmọ British so ẹ lè sọ pé ẹ rí evidence ẹ̀ wọ́n travel ní eléyìí nísìnyí wọ́n ti gba pálí lọ́wọ́ ẹ̀ so bí i Canada ló máa padà wá Britain won't take alleged ex-ISIS member Jack Lett back so his last hope is in Canada wọ́n náà wọ́n fẹ́ mọ́ and wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ so let me close this kọ́lọ̀ ń jẹ́ ẹ túbọ̀ bá fàdúrà ràn ìyá wa yìí lọ́wọ́ so that she can come back peacefully. Again, self-determination. Self-determination is not a crime. Àti gbọ́ fídíò audio ilé ẹ jẹ́ ká close yẹn. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká gbọ́ ilé lẹ́ẹ̀kan sí Yorùbá Nation no going back. Lùwẹ̀ ó bọ́ síbi kó dòdò láyé ní. Ó kún díẹ̀ títọ́ domi láyéláyé ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nkọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n ẹ ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè. Lẹ́ẹ̀kan sí akí gbogbo wa human chain lélẹ̀ tẹ̀ ń rí human chain that occurred during the Soviet Union tọ́nà fi lọ ìjáwá fi lọ àbá kan ń ṣeré pa ó kù sí gbogbo lọ́wọ́ àìmọye àwọn Nigerians tó lọ ń jà fún ọ̀nà mọ́mọ́ so 10 years the fight is still going on ẹ wo collateral damage oh my God ISIS làwọn èèyàn fi ń ṣe ní báyìí wọ́n ṣe ẹ wo gbogbo ẹ wo àní àwọn ilé máa múvu táǹkì àwọn máa ń jà gidi ni òun ṣe jà kékeré wọ́n ti destroy gbogbo ìlú yẹn pátápátá wọ́n ti sọ di wọ́n ti flatten it so it is now entirely up to us whether we want to see a situation like this
or we want to do something now before it gets to that situation. Ọpẹ́lọpẹ́ Russia gan ló ṣì ń fún bọ̀bọ́ yìí ní strength. If not, ọba ti wipe gbogbo bẹ̀rẹ̀ tán. So, we've all heard about the news that, ECOWAS have received the application, which we saw in that media town hall meeting on Friday. Don't just sit down and complain. Okay, yeah, but Baba is sorrow. Sitting down and complain is like the anger of the critic. You're on the same time, be on the same line, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about the change. We don't want to be part of Nigeria. We don't want to make change. Critical mass of people that are ready to slug it out. I always say, when people say, well, when will this old hand go out of the way? They're not going anywhere. They won't go out of the way. Go where? You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable. You have to make it uncomfortable. I'm not talking of violence. We're not talking of violence as well. Bringing pressure to bear. Pressure to bear. Make it uncomfortable for them. Ẹ jẹ́ kí n pọ̀ síbẹ̀ yẹn. Nígbà tí OBJ sọ pé pressure. What are the pressure? Ká dà sójú títì is a pressure. Okay, what pressure do you want us to do? Ká máa wá sórí show, ká máa sọ̀rọ̀. Mo like bóun ṣe ń sọ̀rọ̀ yẹn. Èrò pọ̀ nínú show ti yẹn. Èrò máa tẹ́ ń wọlé ìyẹn lẹ́ ń dóde. Ṣé yẹn ni pressure? Ṣé èrò online yìí ni pressure? No, mo ń béèrè ni o. Ṣé èrò tó ń wò wá yìí ni pressure? Èrò owó tibẹ̀ yẹn, ìfẹ́ lọ ti ń wò ó, ìyẹn ni pressure. We're all wasting our time. We're going nowhere. Ẹ̀yàn kan máa ń sọ pé ṣé tó bá yẹ pé eré là ń ṣe ni, àwa kan máa bẹ̀rẹ̀ sí ń wò pé eré là ń ṣe. Àwa táwọn pé kò ń ṣe eré là ń ṣe, ẹ jẹ́ ká double up. Kí ẹ tó fẹ́ kí bàbá yìí sọ? Ìyàn kan wọ́n ṣẹ̀ ń sọ pé Afẹ́nifẹ́re òun ló ń bá gbogbo ẹnu Yorùbá sọ̀rọ̀. Àwọn bàbá tí wọ́n lè tẹ́ pé tó bá máa kọ́ tó rìn láti inú yàrá wọn dé pálọ̀ dẹ́ẹ̀dẹ́ẹ̀ ni wọ́n máa ń lọ ní àgbà ti dé. Gbogbo àwọn tó wà tó jẹ́ subordinate wọn tó bá ṣe ń sọ restructuring wọ́n mọ̀ pé government ò lè fún wọn ní restructuring láyé. And it is entirely up to us whether truly we want to go. And in the 14th February 2022, some are celebrating their Valentine, I guess, right? I can't hear you clearly. Okay. So you might go clearly. They mean translate it. She go clearly. If you don't go to just clearly, every man knows what man go for another interview. We don't know what is coming. I'm for Yoruba nation yìí. I can feel falẹ̀. And she but pé we have to. Tala ń dúró dè kò fún wa ní bíi. Tala fẹ́ dúró dè nù. Òyìnbó là ń dúró dè. Kọ́ wá fún wa ní referendum. No, ta là ń dúró dè. Ṣé òyìnbó tọrọ àyè lọ́wọ́ wa kó tó wá kó wa lẹ́rú ni? Ta là ń dúró dè. Ìbéèrè tí máa ń béèrè ní gbogbo wa ni. Ta là ń dúró dè. Ta ni à ń dúró dè. Àná àfẹsẹ̀ Nàìjíríà mọ̀. Ta la wá ń dúró dè. Ṣé àwọn politician wa là ń dúró dè ni? Ṣé federal government là ń dúró dè ni? Or international community has a lot to take from us than for us to give them. Àwọn náà need àwa ò need wọn. Òtítọ́ ni mò ń sọ. Tá bá declare Yorùbá nation and then kí ló máa ṣẹlẹ̀? International community ò ní fún wa ní space ní UN. Kọ́ máa fún wa. At least àkọ́kọ́ lé gbogbo wọn dànù náà. Àti UN àti Britain àti America. Àkọ́kọ́ lé gbogbo wọn dànù náà. Ẹ tó bá fẹ́ bá wa ṣe assign treaty. Treaty mi pé àwọn ọmọ wa lè wá sọ́dọ̀ yín anytime tó bá wù wọ́n bá fẹ́ wá. Àwa la need so much to offer. Àwọn òní kankan láti offer wa. Kí ni US offer yín nísìn? Kí ni Britain offer ìwọ? Kí ni America offer yín? Kí ni Germany, Canada, Italy? Kí ló offer wa? We're waiting for you to lead. Okay, mò ń bọ̀. Ẹ túbọ̀ dúró dáadáa, mò ń bọ̀ wá lead.
èmi náà ní kẹ́ dúró dè o Koiki ní kẹ́ dúró dè mò ń bọ̀ wá lead. I pity my people. ẹ̀ ń dúró dè mi kí wọ́n á lead. Mò ń bọ̀ mo ti dé tán. À ń dúró dè UN àbí? Ẹ̀yin dúró dè United Nations. You think United Nations is gonna give Yoruba people referendum? Tí bàbá Akíntóyè bá ń sọ yẹn, wọ́n kàn ń sọ yẹn maybe just to please some of us, not me, because èmi mọ̀ pé wọ́n ní fún wa ní referendum. Ẹ̀yin tí bàbá bá ń sọ bẹ́ẹ̀, bàbá kàn ń sọ yẹn torí pé kó lè bá please ẹ̀yin tẹ̀fẹ́ mọ̀ kí what next? Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ okay what next? Kí lẹ mean by what next? What do we mean by what next? Tàbá ṣojú òpó nísìn, we are all gonna say the same thing. Tó bá tún dọ̀la, the same thing. Àbí bẹ́ẹ̀ kọ́? We are waiting on the first hope of UN that will never come. We are waiting on the first hope of United Nations that is not ready to let Nigeria go. We are waiting on the first hope. First hope ni gbogbo wa ń dúró dè. Àti Global Directorate, àwọn náà ń dúró dè NINAS o. Kí ni NINAS fẹ́ ṣe? Okay, wọ́n fi gbé 19 ẹ bá lọ sí okay wọ́n fi gbé wá sílẹ̀ okay kí à ń dúró dè wọ́n kó gbé wá sílẹ̀ kárí. Tọ́tọ́ bá wá gbé wá sílẹ̀ kí ló máa ṣẹlẹ̀? Ṣé ẹ ló máa fi wá fún UN láti fún wa ní approval pé kó wá fún wa ní referendum? Ṣèlú wọ́n sọ pé NINAS ní wọ́n ní chart plan. Ìyẹn làwọn ṣe dúró dè wọ́n. Okay, agree ẹ̀yẹn dúró dè wọ́n síbẹ̀ ò bàbá ìlànà nìyẹn. Ká máa put pressure. Ká máa bá wọn rẹ̀ àbí? Who are we waiting for? Ìgbòho wà níbi tó wà yẹn. If 50,000 people troop out of Ibadan today, the world will shook that people came out. But people are just living their normal life. Everybody come lọ. Chukuru. Wọ́n máa dúró de kànáàsì kó máa gbé fídíò àti kámẹ́rà káàkiri. Àwọn tẹ́bi ń pa ẹ lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Àwọn tẹ́bi ń pa bàbá Oríyọmí Hamzat ebi ń pa wá o. Ó yá ẹ̀ka la wọn fún 1,000. Ẹ̀yin diaspora ṣe tútù rí atútù dé o. Ẹ̀yin diaspora atútù dé o. Àtidé o. Èyí tó wà lẹ́kùn náà máa ṣe tiẹ̀. Kí lẹ́ ń pè yẹn tó wà lẹ́kùn yẹn? Èyí tó máa ń dùn. Tó bá ṣe jollof rice á dé gúgúrú á dé ẹ̀pà á dé gbogbo ẹ̀. Kí ẹ bá rán mi lótú ẹ̀ kí lórúkọ bàbá yẹn? Kokun Foundation. Ìyẹn lẹ́ ń dúró dè. Ìwọ náà jẹ́ rán fámìlì ẹ̀ kó bá lọ gbọ́njẹ lọ́dọ̀ ẹ̀. Ṣé ẹ̀ lẹ́ ń dúró dè? I pity every one of us. Bẹ́ẹ̀ni, ẹ̀ ń dúró dè Kokun. We are not ready to go as far as I'm concerned. We are not ready to go nowhere. Kí ó bá wọn ní káwọn platform àwọn àti Global àti Yoruba One Voice o àti YSM o àti Yoruba Self Media Determination o àti gbogbo wọn. We are not lọ́bì kọ́kàn. Bá a ṣe máa wá náà ni. Tẹ́bí bá ṣe tán nísìn, ẹ̀tún máa wẹ́lómi tó máa ṣe show. Bàbá Àròpọ̀rí, Ọmọlúkà, Àbẹ́èkìtì, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ti gbọ́ Wàgédé mọ̀ kí n tó wọlé. Mo ti gbọ́ mass burial. Àbí? It's good that we're talking. But are we ready to go? That's the question. Ǹjẹ́ a fẹ́ lọ? Ta la wá ń dúró dè tá a bá fẹ́ lọ? À ń dúró dè òyìnbó lẹ́yìn dúró dè. Ẹ̀yin tí àwa ọmọ aládé àtútù à ń dúró dè òyìnbó. Àwọn òyìnbó tí gbogbo wa sọ pé àwọn ló kó wa sí wàhálà, àwọn ló dá problem sí wa lọ́rùn all over the world. À ń dúró dè. Ṣé fi pa àwọn terrorists ń dúró dè òyìnbó kó tó wá attack wa? Ṣé fi pa àwọn terrorists máa dúró de àwọn òyìnbó kó tó wá attack? Àbẹ́ ẹ̀ gbọ́ pé wọ́n ISIS ti wà nísàlẹ̀. À ń dúró dè òyìnbó. Bàbá ṣe phone line nísìn. Everybody will be coming. Hey, this, that. Àti wà ní February báyìí. February ti ń lọ. Over to the next month. March á lọ. But a fọkàn pé wẹ́. Ọlọ́run ní sọ̀kalẹ̀ o. Bàbá sọ pé Ọlọ́run ti gbàdúrà wa kọjá ìlà.
àwa láì tí ready pàfẹ́ lọ. So ẹ má parọ́ mọ́ Ọlọ́run kankan, ẹ fọlọ́run sílẹ̀. Ẹ má parọ́ mọ́ Ọlọ́run kankan, ẹ fi Ọlọ́run yẹn sílẹ̀ níbi tó wà. Torí pé gbogbo wa a ní common sense, but àwọn bàbá yìí àwọn ò ní common sense. Wọ́n tún wá ń sọ fún wa pé ẹ lọ slug it out, òun dẹ̀ ní kẹ́ ṣe violent. Èmi ò kúkú náà ní kẹ́ lọ ṣe violent. Aago mẹ́ta ti lù, ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta kan. Ẹ hàn pé ní Valentine. Nígbà tá a bá wà lábẹ́ terrorism, àbábẹ́ terrorist àwọn ISIS, bí àgbà lórí wa máa pé. Bí a nígbà yẹn lórí wa máa, bí àgbà nígbà tí terrorist bá di pé wọ́n control wa, bí àgbà ẹ fi pa àwọn máa dúró de gọ́ọ̀mẹ̀ntì tí terrorist bá wọlé ni. Àwọn gangan ni gọ́ọ̀mẹ̀ntì ara wọn. Ẹ wò bá ti Boko Haram tẹ̀ ń ṣe nísìn. Àwa wá ń fi ṣeré, a ní ká tètè fọ́n sí títì nísìn, ká tètè pariwo pé bó tẹ̀ jẹ́ pé torí ISIS la bá fọ́n síta pé ISIS ti wà nínú Nàìjíríà, we don't want to be part of Nigeria anymore, ká máa pariwo. Wá rí evidence pé tó tọ́ ni ISIS wà lọ́dọ̀ wọn. We want self-determination, we don't want any election. How do you expect UN to come down, to come and give us referendum? How? Gbogbo àwọn yẹn news, Nigerian kids arrested as kidnappers. No man, ìyẹn kò ṣe gbogbo àwọn yẹn ṣe news mọ́. Àwọn yẹn ti di daily norm of Nigeria. Wọ́n géèyàn lórí, wọ́n pààyàn, wọ́n ṣe kíní. Àní bá ṣe fẹ́ lọ nísìnyí ká sọ̀rọ̀ lé lórí. How? What do we do? What are we going to do? We continue to talk. Global ṣe meeting ní Saturday. Yorùbá gbòde sọ̀rọ̀, gbogbo wa sọ̀rọ̀, à ń sọ̀rọ̀. Gbogbo àti mọ the whole issues tó àti mọ àìsàn tó ń ṣe wá. Okay, àwọn tó náà fẹ́ lọ yẹn táwa dẹ̀ náà wà lọ. Kẹ́kí gbogbo àjẹ́ kájọ lọ slug it out pẹ̀lú àwọn tó tẹ̀jà wà àti àwọn nìkan kájọ lọ slug it out. Let us come slug it out among ourselves. Wọ́n dẹ̀ mọ̀ pé tí Ìgbòho bá jáde tó wá sórí títì tó gbéra pé à ń bọ̀ lẹ́kìtì, ta kúrò lẹ́kìtì kó tó dijọ́ kejì à ń lọ sí Kogi, à ń lọ sí Kwara, wọ́n mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀. Because they will not be able to control the crowd. And they cannot kill all the crowd. That's why they kept him there in Benin Republic. Let's take a couple of calls because 3:30 I'm going to wind down the show. So into back way about sharing Kia in 14 plus 4475 94050 979 is the number. Okay, then I'm going to send article concerning link on yes, I will share article. We are in danger. And let's go straight to the point, please. Kò sí dragging. Hello, caller. Hello, ẹ káàsán Koiki. Ìmọ̀ràn tí èmi ní ni pé ẹ ṣe pẹ̀lú gbogbo àwọn explanation látàárọ̀ tí mo ti listen sí. Ṣé rí ìkọ̀kan kù tí a ti ṣe? And the thing is this, a ti ní enough association. Why tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé I need the structure in place. Association like the ministerial associations, tabali divide the one. I mean, tabali need different association to mama handle different areas. Amari when you to my join more. My thing later, I just came. Change that up on anyone. Baba. Bẹ́ẹ̀ni, èmi ni mo ṣe Nina's apps, your app store. Me gbowó lọ́wọ́ anybody. Èmi mo ṣe so many things. Àmọye mo tí mo ti ṣe tó lórí kọ̀ǹpútà mi báyìí. Màá bá yín sọ̀rọ̀ nípa. Thank you very much. Inú nǹkan tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Point ó ṣe lọ straight to the point. Ní láti fàágùn plus 4475 94050 979. Obasanjo told me no one can fix Nigeria. Àti mọ̀ yẹn tẹ́lẹ̀, ọ̀lọ́ lè fix Nigeria. Nigeria is unfixable. I had an awesome breakfast with Baba Obasanjo. Mama, Mrs. Obasanjo, gave us an amazing anti-COVID-19 tea this morning. Akintayo wrote on his official Facebook page. Dear youth, if you want to go far, go sit with the elders. You can't do great things without the wisdom of the old.
Okay. We discussed our expansion to Abeokuta with biofuel estate. Ẹ wá ralẹ̀, ẹ wá kọ́lé, ilé tó máa kọ́, tó máa gbalẹ̀, tó máa di problem tí ò ní kọ́ọ̀tì kan tó fi lè lọ bá wọn jà, tó máa ṣẹ̀ máa wá ẹni tó mọ̀. Èlé ní sẹ́kọ̀ lọ wá influence pé bí Ọbásanjọ́ lè bá wọn bá dàpá. Purpose tó ṣe máa lọ nìyẹn o. Gbogbo ilé tó sọ yìí, ó kàn fi lọ kí Ọbásanjọ́ lè bá wọn fi bá, because tó fi sọ̀rọ̀ estate nísìn. Ẹ bá lọ wò nísìn, ó ti sọ pé kinní kan Pero pool estate. Ó kàn need access kí Ọbásanjọ́ bá wọn fi bá Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀. Ìyẹn bàbá aláyé yìí ni mo sọ yìí, aláyé tẹ̀ ń wò yìí o. Ẹgbọ́n sókè. Kọ́ńtì ètò díẹ̀ bàbá. Ẹ jẹ́ kó máa yé wọn o. Yorùbá nation kì í ṣe PDP o. Bẹ́ẹ̀ni. Yorùbá nation. Now, you see, you have everything going for you. Bẹ́ẹ̀ni. And I don't want you to feel discouraged. Bẹ́ẹ̀ni. Please, things are bad in Nigeria. Bẹ́ẹ̀ni. Lórí ìkànnì, wọ́n ní fọ̀rọ̀ síkù bí àgbà. Bẹ́ẹ̀ni. Wọ́n wá ṣe kí ni? Ká dẹmọ bí ológbò. Bẹ́ẹ̀ni. KOIKIMEDIA èyí ṣe tán o. Agbára Ọ̀gbẹ́ni Ọlọ́run. tó sọ̀rọ̀. Mọ́mọ́ tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni o. Tó bá ti yá, ó ti yá nìyẹn. Bẹ́ẹ̀ni. Self-determination is not a crime. It's not a crime. Bẹ́ẹ̀ni o, it's our right and this is our time to take it. Bẹ́ẹ̀ni. Unless different thing will happen. Tó pọ̀ rẹpẹtẹ. Tó pọ̀ rẹpẹtẹ. 21st century yìí. Ẹ jẹ́ kó máa yé wọn o. Àti tátàn o. Kólóbá ní. Bẹ́ẹ̀ni. Kólóbá ní. Ẹ ṣe gan-an. Kólóbá ní. Àwáyé má lọkọ̀ òsì. Níbo? A lè wọ lábẹ́ Fúlàní mọ́. Torí kíni? For how long? For how long? Yorùbá, ẹ jẹ́ ká wake up for our slumber. Kí lẹ̀ ṣe wa gan sẹ̀? Kí lẹ̀ ṣe wa? Kí la ṣe? Kí ni Yorùbá ṣe? A máa ń lọ ṣé tipátipá ló ti ń fẹ́ yàwó ni. Ẹ jẹ́ kó máa yé wọn o. Ẹni kò pé wa. Kò sí nǹkan tó ń jẹ́ one nation mọ́. Kò sẹ́nibọ́dì tó lè fi sílùú yẹn. Kò sí infrastructure. Kò sí iná. Kò sọ́nà. Kò sómi. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ. Thank you very much. Tó bá dé aago mẹ́ta àbọ̀ kò ń ṣe àti pẹ́ lórí ètò kan ló má tà a ti deliver message láti máa fi ṣí ara wa lọ́kàn pé lótìtọ́ lódodo Yorùbá fi dá dúró ó dẹ̀ máa dá dúró and ṣe politics o are involved in any politics àṣe politics àmàlà àwọn tó ń ṣe politics ẹ̀fà a fẹ́ ní independent nation tiwa tó yàtọ̀ sí Nàìjíríà gbogbo tá a máa ṣe gbogbo ẹ̀kọ́ ni a máa sọ síta torí pé kò ń ṣe Netflix film là ń ṣe so but ó wà important káwọn èèyàn wá tètè mọ̀ pé intan gbé dání kò ń ṣe àmàlà ni we do upgrade of to Ìjẹ̀bú-Òde you know so what we are saying is let us all understand that we are on a serious mission here very very serious mission on a peaceful way. Pé máa sọ the other way no on a peaceful mission but ọlọ́gbọ́n ló máa sọ pé lọ́kùn ẹ̀ pé n tí bọ̀bọ̀ yìí sọ and I still stand on that I might not say it out anymore as you want me to but pé we will go just like that commando like that taniwa tamando like that these guys don't want us to go so why do you think that we just go like that. And we don't need to wait for any òyìnbó kankan láti wá fún wa ní authority. Ṣé Boris Johnson better ju èmi lọ ni? No, ìbéèrè ni mò ń béèrè. Ṣé Boris Johnson ṣé ó better ju èmi lọ? No, ìbéèrè ni mò ń béèrè. So if Boris Johnson is not better than me, so why should I wait for Boris Johnson of the Prime Minister of UK to determine our way forward? Ṣé Boris Johnson better ẹ̀? Tó bá better ẹ̀yin kò better ẹ̀mí. Ó lè better ẹ̀yin kò better ẹ̀mí. How old ni Macron? How old ni Macron? So better èmi ni. Ṣé Macron ó better ẹ̀mí ni? Kò better now. So why are we now trying to pretend
We have a new caller. Hello. Ẹ káàsán. Ètò nìyẹn. Àwa nìyẹn sà. Nípa nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, nǹkan tí mo fẹ́ láti sọ ni pé tí mo pé àwọn Russia àwọn ọ̀rí nǹkan kan dé lọ́dọ̀ wa, àwọn Amẹ́ríkà àti Britain ló jẹun yẹn, inú dẹ̀ bí àwọn náà ọ̀pẹ́rẹ́ ní ojú níta bá kó bá wọn sọ̀rọ̀, àwọn náà fẹ́ cut nínú ẹ̀. Ó gẹ̀tì ni. Mo gẹ̀tì sà. So now ó ti pọ̀ wọn ò ní ìlú ò ní ṣe wùtìwùtì kò ká kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn right now. We have problem, and Russia are interested, but if you don't talk to them, there's nothing they can do. Okay. They will come in direct, not that they will come with a gun direct. No, they have a way. America, when America is there, Britain is there, Russia have all of it there, and Yoruba will have a lot of things to give them to save our life. They are not happy. Let me tell you that America and England are the ones we have to involve them too. I want to say something. All this our Yoruba organization, global, all this, I will go compromise. Okay. Some of them are working with politicians, some of them are working with Nigerian government. They won't like us to move forward. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí mo kí. A lot of people they are compromised. Let me tell you, if Biafra will be the first to go, it will be a shame on us. Because right now there is civil war going on with this. Civil war, everyone shooting. But our directorate for ECOWAS cannot gain anything from here. Nigeria loses 75% of ECOWAS. Now let's pass in there. To tell you these people, they know what they are doing. They should go to Tanzania. There is another one in Tanzania. See Nigeria will control. No, I need to see ECOWAS and no. Some of them are used to go in there. 75% Nigeria no control it. No so there. I'm not promising we will fail from there. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, we are very positive that we are going, but we are preparing the minds of millions of Yoruba people all over the world to put that at their conscious mind that we are going. Because over this stage kan, at some point at this movement ni kini, but when you get to a certain stage of this movement, kẹ má bàa sọ pé àdẹ̀gbọ́ pé ó lè lọ rí bẹ́ẹ̀ yẹn, understatement nìyẹn o. Mo ní láti go into báwo ló ṣe fi rí pé ẹ mọ̀ pé ó lè lọ rí bẹ́ẹ̀ yẹn, a mọ̀ pé ó lè lọ rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbọ́dọ̀ wáyé dáadáa o. Ẹ bá lọ ń gbọ́ program ẹlòmíì tó ń sọ pé yẹn kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ó láti rí bẹ́ẹ̀, ó yàtọ̀ sórí program tèmi o, ó máa rí bẹ́ẹ̀ yẹn o, bó ṣe ń ro gangan yẹn ó máa rí o, fact ni mo sọ fún yín, ó máa rí bẹ́ẹ̀, ó máa jù bẹ́ẹ̀ lọ. Torí pé àwa fẹ́ lọ. Ẹ̀gbọ́n sókè. Mo gbọ́ yín. Ẹ sọ. Mo ní kí n dá sọ̀rọ̀ lórí tó ṣe tó ń lọ ní o. Mo fẹ́ respond sí bọ́dà wa tó sọ̀rọ̀ nípa ECOWAS. Nǹkan mo fẹ́ kọ́ mọ̀ ni pé lóòótọ́ Nàìjíríà òun ló ń finance ECOWAS 70-75% of ECOWAS Nàìjíríà ló ń finance ẹ̀. Ṣùgbọ́n kọ́ lè sọ pé a ṣe nǹkan tó yẹ ká ṣe to follow normal procedure aláti lọ sí ECOWAS yẹn. Tí ECOWAS bá ṣe tó bá rí wọ́n bá yí tó bá ní kò rí bẹ́ẹ̀ àbí tó bá dá wa lóhùn, àwa lọ sí International Court of Justice bó ṣe máa ṣe fẹ́ tán nìyẹn. Because tá a bá lọ sí ECOWAS tó bá sọ pé torí pé Nàìjíríà ó ṣe báyìí tó bá di ọ̀la tí wọ́n máa bèèrè lọ́wọ́ àṣà lọ sí ECOWAS ni àwọn lọ sí ECOWAS ṣùgbọ́n àwọn Nàìjíríà wọ́n tún dídá wọn tún gbọ́ torí ECOWAS ẹ̀ bá lọ sí Zaki àìmọye ìgbà ni wọ́n ti ní pé kí gọ́ọ̀mẹ̀ntì kọ́ ìrìn Zaki ṣùgbọ́n Nàìjíríà ọgbà ìyẹn ECOWAS court mọ́ mélòó so ó dá lọ́bẹ̀ náà so dábàá lọ́bẹ̀ ni ó dá ká lọ́bẹ̀ ká lọ síbẹ̀ ká lọ sọ̀rọ̀ wa ẹ ṣe gan. Ẹ ṣe gan ni. Yes, like I always say, gbogbo tá à ń ṣe òun ló ń pè ní footprint. Kí ló ń pè ní footprint? Níjọ́ báyìí, èèyàn kan sọ̀rọ̀ báyìí lórí nǹkan báyìí.
torí ó máa débi tẹ́ ẹ̀ fẹ́ kó dé yẹn o ẹ̀gbọ́n mi yé ṣe rí ẹ̀rù tó ń bá gbogbo wa àtàwa táwa níta àtàwọn tó wà nílé ó máa débẹ̀ ìdí tó ṣe máa débẹ̀ ni pé frustration máa kick in gbogbo ẹ̀ máa kick in ìgbà tó máa débẹ̀ ni mi ò mọ̀ gbọ́n pé a máa sọ pé kò ní débẹ̀ yẹn online ó máa débẹ̀ ó máa débẹ̀ fact ni mo sọ ó máa débẹ̀. But I know that kò sí tó ń bọ̀ lókè tí ilé ọgbà. Like I said, Afenifere does not speak for all the Yorubas. They probably speak for themselves within their own caucus and those that they speak with. Once again, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa as we continue to educate the danger ahead or there's danger ahead. Whether we like it or not, there is danger ahead, especially with the influx of the terrorists on our territory. It's a danger ahead that we should be worried about. We should be concerned of the danger ahead because we are dealing with those that are not ready to let go. They are not ready to let go. But we want to go. We will do everything in a civil way. But the rest, let's put it inside the stomach. We will continue to pressurize the international community that are looking away from all the crimes that are being committed in Nigeria. Civil war tin ṣẹlẹ̀ nílẹ̀ Igbo is not being reported. And the good thing is, it's not just us saying we want to go. Even the northern part, some are saying that, there might not be every one of them, but some are saying that we don't even have to fight each other before we go. Why should we have to fight each other? Because the union is not working. Already you can see the division among even all the political parties. They don't have a direction at all for the average Nigerians, so to call themselves. They don't have it. So why are you so concerned to continue in the pathway of a country that does not appreciate you? My name is Olami Koiki. We will not end this conversation without saying awareness will continue. Our people are already being marginalized. Forget about the mirage of what is happening. And like I always say, the Yoruba politicians, we don't have any issues, any reason to have any problem with you. But the reason why we will have issues with you is, as we are going to 2023, it's not going to be easy among each and every one of us. And that's a fact that I cannot withdraw. Because in terms of money, we can continue with Nigeria, knowing that you know what we are talking about. Whether you work in the House of Rep, you're a commissioner, you're a senator, you work within any parastatal, you know that the whole system is not going to work. 50 years from now, Nigeria can never work. It's as simple as that. Forget about any prophecy that they're telling you that Nigeria will be working and all that. And that is where we will not back out, and we're not ready to back down. So, Omar Legon, Oronye Omar Le, as we are heading into 2023. There's still time now for all this communication, conversation, Unlike Igboho said, whether I'm in detention or not, Koiki, Emma Basheni Shulo. And that is exactly the position that I'm taking. That is the position. Lotito, we want him to be out. But he said to me, continue. And it doesn't matter how many of us.
We're not threatening anybody. 2023 is going to be a very tough time for the people, myself and those that are in the Southwest. It's going to be a tough time. You might think we're far away. There's no problem. But there is danger ahead because the politicians want to make sure that they crumble Nigeria before 2023. There will be a coup. They want to destabilize Nigeria. So why don't we just come out now and tell the world and shut the system down on a peaceful way? Why do we have to wait until the politicians create their manic and their blood-tasting havoc on us? Why do we have to tolerate that? Why do we have to tolerate it? These politicians have a different agenda. Evil agenda, Nimoso. They are ready to play with fire. It doesn't matter how many lives goes. But we will make sure that every single one of them will be dealt with at the ICC, International Criminal Court. Every single one of them, dead or alive, when the time comes. Because you've literally trampled on the lives of innocent people that are called Nigerians. Whether you have all the security around you, whether you have all the juju around you, whether you have all the prophecies, all the reverends, father, all the sheikh, all the hulala, whether you travel around the world, Nigeria will come to an end. And this generation will push it because we're not going to back down. Have a very good afternoon and enjoy the rest of your evening with your loved ones, your family and friends. Happy Valentine. Like I said, I'll be back again, probably maybe later in the evening if I have the strength. If otherwise, be rest assured that I'll be back very soon. Shit.
àgbẹ̀ gbogbo wa pátá. Chief Alhaji Sunday Igboho. Ìgbòho mọ̀rẹ́. Ẹ kú ìfarajì ilẹ̀ bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun mo kí yín o. KOIKIMEDIA. Koiki mo kí yẹ. Mo kú iṣẹ́ takuntakun. Heritage Media ń kọ́. Heritage Media ẹ kú iṣẹ́ o. Olú àgbẹ̀ gbogbo wa. Èrèlú Àbíkẹ́ Adé. Àbíkẹ́ Adé ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Sìkìtì ay Ayọ̀ Ògúndìmù. Ẹ mà kú iṣẹ́ takuntakun. Àwọn onígbèrè ti July. Ìyá Oòduà gbogbo UK. Ìyá Oòduà gbogbo UK. Màmá ẹ kú iṣẹ́ takuntakun. Bá mi tọ́jú ìyá èwe o. Ìyá èwe gbogbo UK pátápátá. Ó lè yọ àjọ ń ṣe ni. Oòduà nation ti wá ní o. Border Island are black. Navy blue check. Yakama. That's evil. You are confused. The land is too much.